nílé ọ̀dọ́ àgùntàn, ẹwà ògo rẹ̀ kù ọ́ pé máa bọ̀. Wọlé wọlé o ẹlẹ́ṣẹ̀ wọlé kankan, súnmọ́ Ọlọ́run o ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ. Mo fẹ́ràn rẹ̀ o, òṣèlú mú yàpá wá, dágbére fẹ̀ṣẹ̀ o kò lè mọ̀ bó ṣe fẹ́ ọ tó. Ọlọ́run làjà kò lè rojú rere rẹ̀. Wọlé wọlé o ẹlẹ́ṣẹ̀ wọlé kankan. Súnmọ́ Ọlọ́run o ọ̀rẹ́ kó lè súnmọ́ ọ. Mo fẹ́ràn rẹ̀ o, òṣèlú mú yàpá wá. Dágbére fẹ̀ṣẹ̀ o kò lè mọ̀ bó ṣe fẹ́ ọ. Ọlọ́run làjà kò lè rojú rere rẹ̀. Ayé sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn, ẹwà ògo rẹ̀ kù ọ́ pé máa bọ̀. Wọlé wọlé o ẹlẹ́ṣẹ̀ wọlé. I don't even know if I'm already connected. Marching in the spirit of unity, so our community showing its ability. Seated in heavenly places, just like heaven. Am I connected? YouTube guys, I can't see. Okay, it's connected actually. I started seeing people. I don't know why the network is a bit slow. Yeah, it is. Tirani o, tirani o, tirani mama ni. Tirani baba o, Olúwa tirani. Fi sílẹ̀ fún ọ. This network is okay. The network is not friendly today. Ẹ̀yin ará YouTube mo ti ń rí wa. Àwọn TikTok yìí gan náà kan. Don't know. What is all of this? What is wrong? Ṣé a tiẹ̀ ti pọ̀ sórí YouTube yìí báyìí? Mo dẹ̀ mọ̀ tó rọ́ọ̀lù nẹ́tíwọ́ọ̀kì tẹ́lẹ̀ yìí tó ń ṣe ségesège báyìí. Immortal, invisible, God only wise, in life inaccessible. Eat from our high, most blessed, most glorious. Àwọn ni mo bẹ̀rẹ̀ show títí ní ìwà ń ṣe báyìí. I'm trying to use this for the second page, but it's not coming up. The people on my first page, ẹ jọ̀ọ́ ẹ bá mi like, love and share. But let me see us at the comment section. Gan ni mo fẹ́ sọ. Slow connection.
ẹ jẹ́ n rí wa ní comment section. Mi tí ṣe introductory greeting because I didn't know what is wrong. I just start the show is not even up to a minute and the device is hot already. Ayé sì ń bẹ nílé ọ̀dọ́ àgùntàn, wá ògo rẹ̀ kò pé máa bọ̀. Wọlé wọlé o ẹlẹ́ṣẹ̀ wọlé kankan. Súnmọ́ Ọlọ́run o. Okay, Badmus Ọlálékan mo ti ń rí wa. Súnmọ́ Ọlọ́run o. On-screen TV àbí CV ni. Ọ̀rẹ́ kò lè súnmọ́ o ní this video will be deleted. Ọ̀rẹ́ kò lè súnmọ́ o fẹ́ràn rẹ̀ o. Ẹ̀ṣẹ̀ ló mú yapa wá. Àgbèrè fẹ̀ṣẹ̀ kò lè mọ̀ bó ṣe fẹ́ ọ bọ́lọ́run lájà. Kò lè rojú rere rẹ̀. When I think of tomorrow and never today, live my life. Never knew nothing of what is my grace. To go. Okay, let me try and yeah. Good afternoon, everybody. Welcome to another beautiful section of our Friday chat. This is Friday Chat with JMK. Every Friday, as usual, we come live to have interaction and discussion together. And it has always been so educative and inspiring. And as usual, our Friday chat is always made up of a whole lot of things. And most importantly, the things we have said during the week. And it also involves call-in show where people will call in and interact. So bá ṣe máa ṣe nù ẹ káàsán gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ mi. Ẹ káàbọ̀ sí orí ètò yín ètò wa ètò ìfọ̀rọ̀wérọ̀ ọjọ́ Jímọ̀ pẹ̀lú Bosede Jmk. Ọjọ́ Jímọ̀ náà la máa ń pàdé lórí ètò yìí. A máa ń sọ̀rọ̀ nípa àwọn nǹkan tá a bá ti sọ láàrin ọ̀sẹ̀ lórí pre-recorded video wa. Tàbí bóyá àwọn nǹkan tí tá a ní lẹ́mìí tá a fẹ́ sọ tá a fẹ́ public opinion àsáfẹ́ general interaction lórí ẹ̀. Friday chat wa dẹ̀ lélẹ́yìí bá a ti ṣe máa ń ṣe ní ọjọ́ Jímọ̀ nìyẹn. Aago 3 ọ̀sán Nàìjíríà ńlá máa ń pàdé and ever since tá a ti ń ṣe God has given us grace. We have been consistent and God is helping us. So ẹ jọ̀ọ́ ẹ bá mi power tap. A wà lórí Facebook wa méjèèjì JMK1 and JMK2. A dẹ̀ wà lórí YouTube and TikTok báyìí náà. Ẹ jọ̀ọ́ gbogbo àwa tá a wà lórí TikTok yẹn ẹ jọ̀ọ́ ẹ bá mi power tap. Àwa tá a wà lórí YouTube ẹ bá mi share link yẹn. Then the people on my 2 Facebook pages ẹ jọ̀ọ́ ẹ bá mi like kẹ́ love kẹ́ share. Of course pages mẹ́ta la ní lórí Facebook, which is the third one is ìjìnlẹ̀ Bosede Jmk. And tá a bá ń ṣe Friday chat àbá bá ń ṣe Bible study àbí Yorùbá reading àbí any live stream a kì í sábà gbé àwọn ará third page yẹn wọlé because of pé the availability of devices, because right now devices mẹ́rin ni mo mount. I'm mounting 4 different devices right now. I'm using 2 for Facebook, 1 on 2. I'm using 1 for YouTube, 1 for TikTok. You understand? Even my own normal phone tó jẹ́ phone mi tí mo ń lò gangan òun ni mo stand for YouTube. So tí n bá sọ pé I want to carry the people on ìjìnlẹ̀ along, that means that I'm still going to bring another device. So God is able. Most of the time tá a bá screen record díẹ̀ nínú àwọn show wa a máa ń gbé sórí ìjìnlẹ̀ yẹn náà. Ẹ jọ̀ọ́ bá mi power tap. Àwa tá a wà lórí
JMK1 mi lórí Facebook yẹn ó yẹ ká ti pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ like a love ni tá bá ti like ta love people will join àwọn èèyàn á rí wípé a ti wà lórí live stream so ẹ jẹ́ kí n rí ọwọ́ wa ní comment section kó tó di pé a máa lọ sínú ètò wa gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe mo fẹ́ rán wa létí ok ẹ jẹ́ kí kinní yẹn reconnect. mo fẹ́ rán wa létí iléeṣẹ́ Landness Homes and Properties iléeṣẹ́ Landness Mr. Adébáyọ̀ Àkàndé lórí JMK2 mo rí yín ẹ káàsán Waheed Ọláìdé Hasan Yínká Dáìró Mohammed Àjàmú Jacob wọ́n ní ṣé ó dára kí Tóyìn Ọbásanjọ́ ẹ káàsán Èjìrẹ́ on TikTok good afternoon gbogbo apátápátá ni mo kí ẹ ṣé gan ẹ jọ̀ọ́ ẹ bá mi power tap àwa tá wà lórí TikTok yẹn ẹ bá mi power tap Olúbísí good afternoon Mr. Moses anointed topmost gbogbo apátápátá ni mo rí mò ń dúró kí àwọn ará first page yìí ní ìmọ̀ nǹkan tó ṣe device tó kàn ń róòlù ní àbísí this is people on JMK1 lélẹ́yìn ìsìn I don't know the reason why this device is just rolling can you imagine. Wi-Fi ẹ̀ ni mo dẹ̀ ń lò fún iPhone yẹn ó dẹ̀ ń ṣiṣẹ́ tó ti máa ní mọ̀ reconnect ẹ̀ sìn ó kàn máa gé kélekèle anointed ẹ ṣé good afternoon so I don't know what is wrong o I don't know can you imagine what is all of this bá dẹ̀ ni mo stop ẹ̀ sìn ó kàn máa cut mi láìkí show máa gé kélekèle even me myself gan mo kàn try láti wá ṣe live stream yìí I'm not in mood with me it is well with my mood now. To reconnect. Okay, we are back. Mr. Aderomu, thank you for liking the live. So, iléeṣẹ́ Landness Homes and Properties. Gbogbo àwọn olóríire tá a fẹ́ ra ilẹ̀, tá a sì tún fẹ́ ra ilé, àbá fẹ́ ra ṣọ́ọ̀bù. Ẹ jẹ́ kí a kàn sí iléeṣẹ́ Landness Homes and Properties. And gẹ́gẹ́ bá a ṣe mọ̀, mo sọ nínú pre-recorded tí mo post láàrin ọ̀sẹ̀ yìí. Mo sọ fún wa wípé gbogbo àwọn ilẹ̀ tá lọ advertise ní Ìdó ológun ẹrú Arúlógún Ọjọ́ gbogbo àwọn ilẹ̀ yẹn ló ti wà sold out. Gbogbo àwa èèyàn tí a ti gbọ́n oníkálùkù ti tètè take advantage of the fact pé time tó ṣì ń ta wàràwàrà yẹn all the land had already been sold out láti iléeṣẹ́ Landness Homes and Properties ni tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ tá a ti lè ralẹ̀ tó fọkàn balẹ̀ ilẹ̀ tá a máa rà tí ò kí ń ṣe ilẹ̀ jìbìtì ilẹ̀ tó ní deed of assignment ilẹ̀ tó ní ìwé ilẹ̀ tó jẹ́ pé wọ́n á ti bá wa ṣe corner piece wa sórí ilẹ̀ wa wọ́n á ti korúkọ wa sí ní ìka tó ṣẹ̀ṣẹ̀ mọ́ sanwó extra fún corner piece mọ́ ilẹ̀ tó jẹ́ pé gbogbo dọ́kúmẹ̀ntì ẹ̀ ló ti rẹ́dì iléeṣẹ́ Landness Homes and Properties ni ilẹ̀ tí ìṣẹ̀lẹ̀ jìbìtì ilẹ̀ tí ìṣe pé yóò wá máa ní àti sanwó wọn ọmọ tí allocate ilẹ̀ fún àwọn kò sí ìyẹn ní iléeṣẹ́ Landness Homes and Properties gbogbo àwọn olóríire tá a wà ní Nàìjíríà àtàwọn olóríire tá a wà nílùú òyìnbó ẹ jẹ́ kí a kàn sí iléeṣẹ́ Landness Homes and Properties àwọn ibi tí àǹfààní àti ra ilẹ̀ wà ní àkókò yìí láti iléeṣẹ́ Landness Homes and Properties òun ni Next Farm City ó wà ní along Ìṣẹ́yìn Ògbómọ̀ṣọ́ expressway ní Ọ̀yọ́ state 500 square meter níbẹ̀ yẹn is 600,000 naira péré ṣùgbọ́n ẹ lè ṣe 200,000 naira initial deposit kì í ṣe gbogbo 600,000 béèyàn bá ní gbogbo ẹ̀ tán wọ́n bá ní 200,000 kò mọ́ kó bọ̀ ẹ ṣe 200,000 naira initial deposit ẹ dẹ̀ spread the payment yín fún oṣù mẹ́fà ẹlòmíì gan ó san tán kóṣù mẹ́fà ń tó pé without interest 500 square meter níbẹ̀ is 600,000 naira so yà báyìí Next Farm City ní ọ̀nà Ìṣẹ́yìn Ògbómọ̀ṣọ́ expressway ibẹ̀ ló wà láti iléeṣẹ́ Landness Homes and Properties gbogbo information ní bẹ lórí péèjì mi
tí a bá kíyèsí. Bákan náà 1500 square meter níbẹ̀ yẹn is 1.8 million naira 1.8 million naira ni bẹ́ẹ̀ a lè ṣe 500,000 naira initial deposit tá a bá ti ṣe 500,000 initial deposit wọ́n lẹ̀ wá fún wa a spread the payment wa fún oṣù mẹ́fà. Bákan náà 3000 square meter níbẹ̀ is 3 million naira 3 million naira ni a dẹ̀ lè ṣe 1 million naira initial deposit tá a bá ti ṣe 1 million naira initial deposit wọ́n lẹ̀ wá fún wa wọ́n kó document everything fún wa a dẹ̀ spread the payment wa within oṣù mẹ́fà without interest. Ilẹ̀ tó fọkàn balẹ̀ ni and kò sí pé à ń káyà sókè lórí ilẹ̀ tá a bá rà ní iléeṣẹ́ Landness Homes and Properties. Bákan náà iléeṣẹ́ Landness Homes and Properties wọ́n ń ta ṣọ́ọ̀bù ní Olúyọ̀lé modern market ní Ìbàdàn ní new garage roundabout ní Ìbàdàn. I was there live ní last year October mo wà ní Ìbàdàn yẹn mo wà ní location Olúyọ̀lé modern market yẹn I was there live nígbà tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbẹ́ foundation àwọn ṣọ́ọ̀bù yẹn tẹ́ bá rí nísìnyí àwọn ṣọ́ọ̀bù yẹn wọ́n ti kọ́ tán àtòkè àti ìsàlẹ̀ and this is a shop tó jẹ́ pé direct ó face main road directly ni téèyàn bá ra ṣọ́ọ̀bù sírú ibẹ̀ yẹn as a matter of fact èèyàn ò ní ìdí advertisement rẹpẹtẹ kan pé ẹ wá ra ń tàǹtà because gbangba ìdojúkọ títí ọlọ́dà ibẹ̀ lọ wà Olúyọ̀lé modern market ní new garage roundabout ní Ìbàdàn. Premium shop níbẹ̀ yẹn premium is 8 million naira first floor but àwa tá a bá ra ground floor bẹ́ẹ̀ is 9 million naira and ṣọ́ọ̀bù títà yìí ó wà in partnership with Ọ̀yọ́ state government wọ́n mọ̀ sí ṣọ́ọ̀bù tí à ń tà ní iléeṣẹ́ Landness Homes and Properties. Tẹ́ bá ra ṣọ́ọ̀bù yẹn ẹ máa own ẹ̀ fún 25 years lẹ máa fi own ṣọ́ọ̀bù yẹn. Then àwa tó bá jẹ́ pé òkè ibẹ̀ la mú which is the first floor 8 million naira ground floor 9 million naira bẹ́ẹ̀ lè ṣe 2 million naira initial deposit. Tẹ́ bá ti ṣe mú 2 million naira initial deposit wọ́n fún yín ní ṣọ́ọ̀bù yín ẹ dẹ̀ spread the payment yín fún oṣù mẹ́fà láìsí interest kankan nínú ìyẹn ni premium. Then a ní platinum shop àwọn yẹn tóbi gan òkè rẹ̀ is 11 million naira ground floor rẹ̀ is 12 million naira. Ṣé wá rí platinum yìí it comes with a private toilet kì í ṣe pé general toilet wípé shop 1 shop 2 shop 3 náà jọ mọ́ pín restroom no the platinum shop comes with a private toilet and you can make 2 million naira initial deposit ẹ lè ṣe initial deposit 2 million naira owó fún ṣọ́ọ̀bù yín ẹ dẹ̀ spread the payment yín. Rentage of shop níbẹ̀ yẹn almost 1.52 million naira ni nígbà tẹ́ bá wá ra rú ṣọ́ọ̀bù yẹn nígbà tẹ́ bá fi rí ọdún mẹ́rin ọdún márùn tẹ́ bá fi rent gan ẹ ti rówó yín padà then you sit down you start making your passive income for the next 25 years in that location. Tó bá dẹ̀ jẹ́ pé ọjà náà lẹ fẹ́ máa tà ń bẹ̀ ó déédéé náà ni so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí á jẹ àǹfààní yẹn ibi tó jẹ́ pé nǹkan tó jẹ́ pé àǹfààní téèyàn lè rí jẹ tí ì ṣe wípé bóyá ó lè máa wá ní gbogbo ìgbà ni you know téèyàn bá ní lọ́kì láti ra nǹkan tó jẹ́ pé yóò mú èrè púpọ̀ wá fún yàn tí lọ́kì yẹn bá ti wá tó bá lọ you might not be that lucky twice. As a matter of fact gbogbo ilẹ̀ tá a lọ polówó ń do ológun ẹ̀rú ọ̀yẹ̀ mi gan lẹ́nu ńgbà tí wọ́n ní pé gbogbo ilẹ̀ ni wọ́n ti rà tán so ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí á jẹ àǹfààní ṣọ́ọ̀bù àti ilẹ̀ yìí àwa tá bá dẹ̀ yẹ pé à nífẹ̀ẹ́ sí ṣọ́ọ̀bù ilẹ̀ la fẹ́ rà ilẹ̀ wà ní Next Farm City along Ìṣẹ̀yìn Ògbómọ̀ṣọ́ láti iléeṣẹ́ Landness Homes and Properties ní. Bákan náà Freetown Park and Garden yẹn wà ní Asaba ní Delta State along Ilaya Asaba Road Ugbolu Asaba Delta State ibẹ̀ ní Freetown Park yẹn wà 450 square meter níbẹ̀ yẹn the pre-launch price the pre-order price is 3.5 million naira 3.5 million naira ní ti Ugbolu Ilaya Asaba ní Delta State yẹn 3.5 million naira ní pre-order price fún 450 square meter níbẹ̀. Then pre-order nìyẹn pre-launch price is 4.5 million naira whereby the launch price gangan 6 million ni. So a rí wípé tá a bá wo launch price yẹn 6 million naira àti pre-order price 3.5 million ṣe rí wípé is almost times 2. So àwọn kan tán bá ti gbọ́n sìn wọ́n á tètè jàǹfààní pre-order price yẹn which is 3.5 million. Of course tẹ́ ẹ bá ní 1 million naira ẹ lè mọ̀ kó bọ̀ ẹ ṣe 1 million naira initial deposit iṣẹ́ dandan ní kẹ́ ẹ sáré máa wá gbogbo 3.5 yẹn 1 million naira initial deposit
your land will be given to you. And this place is a very, very good location where you can easily have access to basic amenities like a supermarket, like airport, you know, all those locations wọ́n súnmọ́ àwọn ìgboro tó jẹ́ pé ẹ lè tètè rí basic amenity, electricity, good road, gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló wà níbẹ̀, kì í ṣàwọn lẹ́nu igbó téèyàn ó mórí láginjù ayé. So ẹjọ́ nítorí Ọlọ́run. Bákan náà a ní Cedar City ní Mọ́níyà ní Ìbàdàn, Cedar City Mọ́níyà Ìbàdàn ní Ayéláàgbé area ní Mọ́níyà ní Ìbàdàn. Ṣé ẹ rí ilé ó ti ní registered survey, you already have a registered survey in your name. Tẹ́ bá ra ti Mọ́níyà yẹn 300 square meter ń bẹ̀ is 1,080,000, 1 million pẹ̀lú 80,000 naira, it's not even up to 1.1 million ní ti Mọ́níyà yẹn. 500 square meter is 1.8 million naira. 3,000 square meter is 10.8 million naira. Of course èyí tó jẹ́ 1,080,000 yẹn tẹ́ bá ní 500,000 initial deposit ẹ mọ̀ kóbò wọ́n máa wọn lẹ́yìn fún yín, ẹ dẹ̀ máa spread payment yín fún 6 months. Èyí tó jẹ́ 500 square meter tó jẹ́ 1.8 million ìyẹn náà tẹ́ bá ní 500,000 ẹ lè fi ṣe initial deposit, ẹ spread the payment yín. Tó bá dẹ̀ yẹ pé 3,000 square meter ní 10.8 million tẹ́ bá ní 1 million naira ẹ máa fi ṣe initial deposit, then you spread your payment for 6 months without interest. So gbogbo àwọn àǹfààní yìí ló wà in bulk fún wa láti iléeṣẹ́ Landness Homes and Properties. Àwa tá a bá feel pé ṣọ́ọ̀pù yẹn fígọ̀ yẹn ó ṣe àdẹ̀fẹ́ lọ sí Àsàbà bí àwa tá a bá gbé tòsí ibẹ̀, ẹ jẹ́ ká wo ti Ògbómọ̀ṣọ́ àti ti Mọ́níyà yẹn. Mo láwọn èèyàn tí wọ́n kọ̀ǹtáàtì mi láàrin ọ̀sẹ̀ tí wọ́n bi mí léèrè pé ibo ní jẹ́ Ayéláàgbé ní Mọ́níyà. Ó tiẹ̀ ní máa nǹkan tán pè mí tán ní ó ti pẹ́ táwọn ti ń gbé Mọ́níyà, àwọn ò mọ ibi tí ń jẹ́ Ayéláàgbé. Ayéláàgbé ní Mọ́níyà ní Ìbàdàn is a developing location, developing area ni àbí òye wa báyìí ní ìsìn. Mọ́níyà ni ìyẹn wà and 300 square meter bẹ́ẹ̀ is 1,080,000. So ẹjọ́ nítorí Ọlọ́run ẹ má jẹ́ kí á jẹ́ kí àǹfààní ìkó fò wáru láti iléeṣẹ́ Landness Homes and Properties ni. Gbogbo ìbẹ̀rù táwọn èèyàn máa ń ní especially àwọn tó wà ní diaspora, ìbẹ̀rù tí wọ́n máa ń ní nípa pé à ń ralé sí Nàìjíríà náà ni wípé kéèyàn má lọ bọ́ sí ọwọ́ àwọn tó jẹ́ wípé wọ́n kàn gbowó tí wọn ò ní fúnyàn nílẹ̀ àbí òye yín bẹ́ẹ̀ yẹn. Àmọ́ iléeṣẹ́ Landness Homes and Properties iléeṣẹ́ tí ó fini lọ́kàn balẹ̀ ni, ibẹ̀ láti lè ralẹ̀ tó fọkàn balẹ̀, ilẹ̀ tó ní ìwé tó ní document tó ní everything. Irú ilẹ̀ Mọ́níyà yìí báyìí nísìn òun ti ní registered survey, ó ti ní registered survey. Kì í ṣe pé a ṣẹ̀ṣẹ̀ máa gbówá dọ́kúmẹ́ǹtì káàkiri lẹ́lẹ̀ ní wọ́n ra lẹ̀ sẹ́mọ̀ pọ́n lẹ̀ míì wà tó ṣe pé bí àwọn abstract land ni ilẹ̀ tẹ́ẹ̀rà tẹ́ẹ̀rì tán allocate ilẹ̀ fún tẹ́ẹ̀kan ra lẹ̀ tẹ́ẹ̀ fẹ́nu ra lẹ̀ nígbà bá fẹ́nu ra lẹ̀ nu wọ́n lè àfẹ́nu rà tán ní mú ìdórí ilẹ̀ kí wọ́n wọn lẹ̀ fún kí wọ́n ti corner piece yín wọ́n ti bá yín ṣe wọ́n ti kọ́kọ́ yín sí ẹ̀ẹ́dẹ̀gbà dọ́kúmẹ́ǹtì ilẹ̀ yín. Iléeṣẹ́ Landness Homes and Properties ibẹ̀ ni a lè ti rí gbogbo orú àǹfààní tí ó dùn bá ń jẹ. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a máa bọ̀ fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. A lè pè wọ́n 090 66 98 98 77. Mo ti gbé nọ́mbà wọn sórí caption mi lórí Facebook méjèèjì 090 66 98 98 77. Iléeṣẹ́ Landness Homes and Properties ni à ń pè. Ẹ dẹ̀ lè wá bẹ̀ mí náà lórí WhatsApp for more inquiry. Of course gbogbo àwọn àlàyé tó wà níbẹ̀ náà láti ṣe yẹn, so it is well with us. Bákan náà ẹ jọ̀ọ́ bá mi power tap o. Mega praise, it is well. Bẹ́ẹ̀ni you got it right. Ẹjọ́ àwa tá a wà lórí TikTok yẹn, if you are not gifting please keep tapping. Àwọn tó wà lórí first page mi ní Facebook ní ìmọ̀ bóyá like and love ni, bóyá figure wá dẹ̀ ti jù bẹ́ẹ̀ yẹn lọ, bóyá network ni ò lóògbé, I don't know. So bákan náà online O level school wa fún àwa tí a bá ní àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe NECO WAEC JAMB NAPTEP O level exams strictly for science students. Ẹ jẹ́ kí a enroll àwọn ọmọ yẹn ní online school yẹn. Àwọn offer math, English, physics, chemistry, biology, the 5 science subjects òun làwọn offer, and for that subject combination the charges is just little because we know that those children when they learn
and they are okay, they pass their exam, they will still carry that knowledge to their various higher institutions and will concentrate more on imparting knowledge and building lives rather than the monetary aspect of it. So àwa tá a bá láwọn ọmọ tá a fẹ́ enroll, let them come. Of course, àwọn parents kọ̀ọ̀kan tí wọ́n ti ń wá, apart from àwọn ọmọ tó ti bẹ̀rẹ̀ tó ti ń learn already, other parents that are coming wọ́n ń sọ̀rọ̀ nípa pé àwọn ọmọ wọn yẹn wọ́n máa bẹ̀rẹ̀ WAEC wọn ní June. Ọmọ tó bá máa bẹ̀rẹ̀ WAEC ní June kì í ṣèṣin ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní May jàre, May ọ̀la yìí, May tá a ti wà ní April rẹ̀ yìí. Ọmọ tó bá fẹ́ ṣe WAEC ní May tá a mú ní next month yìí kì í ṣèṣin ni ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ preparation àbí òye abá ní ìsìn. So gbogbo àwa tí àwọn ọmọ wa máa bẹ̀rẹ̀ exam ní next month, 1 month subscription tán bá ṣe níbí ó ṣeéṣe kó má lè cover the whole syllabus. Ó ṣe lesson máa ń run for months ni. So most àwọn ọmọ tán wà ní SS1 SS2 àbí àwọn tó jẹ́ pọ́nṣẹ́ ẹ̀wọ̀ SS3 tàbí àwọn tó jẹ́ pọ́n tiẹ̀ ti ṣe exam yìí tán ní constraints lórí àwọn subjects kọ̀ọ̀kan, we can enroll them. Bẹ̀rẹ̀ má jẹ́ ká gbàgbé online ni, kò kí ń ṣe offline. So the children, or let me say the students, must have access to the internet and to a device. So when you enroll them, we are going to send you the link that leads to the classroom for each of the subjects. There are some of the subjects I take by myself, and there are some that I get tutor to tutor them, and the students have been having a nice time learning, and God is helping us. Fún àwa tá a bá ní àwọn ọmọ tí a fẹ́ enroll. Bákan náà, à ń ṣe adult education fún àwọn tó ti dàgbà, tó ti wà elderly, and they want to learn how to read, write, and speak good English. You know, à ń ṣe adult education fún àwọn àgbàlagbà. As a matter of fact, ní last Friday chat wa tí mo kàn sọ lérèfé, 2 different people now enrolled for that adult education. One man enrolled his wife, then another grandma enrolled herself, plus other people that ní tẹ́lẹ̀. And of course, we don't place them at the same level because there are some of them tó jẹ́ pé we have to go to the foundation whereby they learn their alphabet, they learn the sounds, the diphthongs, the diaphragms, and the sounds that the letters that sound differently when you're pronouncing them. We take them to that level because if they do not learn how to pronounce all these letters in words, they might not be able to speak fluently. And there are some tó jẹ́ pé advanced level láti bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Those ones are already familiar with the alphabet, the sounds, and all of that, and they've been having a nice time learning as well. So tá a bá fẹ́ kọ́ bá a tiẹ̀ ṣe lè mọ̀ ọ́n kọ́ ká mọ̀ ká dẹ̀ lè kọ nǹkan sílẹ̀, ká dẹ̀ lè ṣe public speaking àbí public address, you know, we also do that as well. And we have made provision for the adults for them to learn. We can also enroll. You can call my number directly, and you can come to my WhatsApp. I don't pick direct call. Number mi wo ló wà lórí screen yẹn, 08163556413. The old WhatsApp line mi tí mò ń lò yẹn kò ṣiṣẹ́ dáadáa mọ́, kò tiẹ̀ ṣiṣẹ́ mọ́ ni. So let me put my WhatsApp line here, 08163556413. So that is my WhatsApp line. And one thing I realize is the fact that whichever information téèyàn bá ti fi online, people will still come to your DM to come and ask for the same thing. Nǹkan tó ti wà lórí information tẹ́ gbé sí orí afẹ́fẹ́ already, they will still come and ask again. So let me put my WhatsApp line here. WhatsApp number. So ni mo ti drop yẹn, ẹ jẹ́ n pin ẹ̀. I don't know why I cannot pin. The network is just so slow today. Ìmọ̀ kan tó rọ́ọ̀lù nẹ́tíwọ́ọ̀kì ni ó ti slow jù lénìí. Ẹ má bínú o, orí ìpolówó ọjà gan la ṣe wà lábẹ́ ẹ̀kan. I could not even highlight it here. At least if I pé mo highlight ẹ̀ ni, I'll be able to pin it. So àwọn nǹkan tí mo fẹ́ sọ fún wa nìyẹn. Then just like we used to do on our Friday chat, gbogbo àwọn nǹkan tá a ti sọ láàrin ọ̀sẹ̀ ni àmọ́ tó ń gbé yẹ̀wò kó lè dàbí interactive session. You know, ṣe mọ̀ pé tá a bá ṣe pre-recorded video bẹ́ẹ̀ yẹn, comment section nìkan làwọn èèyàn lè ti sọ̀rọ̀. So when we come to our Friday chat, we are going to have a live discussion on the various things that we have discussed on our pre-recorded videos, so that people can always interact. Ẹ jẹ́ kí n dúró fún network yẹn kó reconnect, because ó dáhùn kó drop àwọn ará Facebook.
ìmọ̀ tí mo ṣe fún network lẹ́nu, it's just not friendly. Marching in the spirit of unity. Get it? I used to. It is well with him. Tí network yóò bá dáa, màá kàn ra end the show yìí. I'm not even in the right frame of my mind. Ọlọ́run kan òun, it's God that is helping me. So bá a ṣe ń ṣe àwọn adult education àti O-level wa nìyẹn. Then àwa tá ń wá, it is strictly for science students. It's not for commercial and art. Bá a ṣe máa wá tutor kiri ni, and getting tutor can be tasking. So àkọ́kọ́ video tó jẹ́ latest video lórí page wa ó ní extract kan tí mo mú jáde. The Bible study we did, one of our Bible study, the one we did 5 months ago, I made a screen record of few minutes there where a brother was asking me pé ẹni tí ń ṣe dáadáa ẹ wà ní tí ọba ti fàyè rẹ̀ fún Jésù kò ní dọ́run igbá kan àwo kan. Ibẹ̀ la wá ń ṣàlàyé. It was a question and answer section of that Bible study ní 5 months ago ni mo ṣe torórí YouTube ni mo ti screen record ẹ̀. So àwa ń sọ fún wọn wípé self righteousness, self work, àwọn iṣẹ́ tiwa tá a ṣe nǹkan ni ó gbé wa dé heaven. The finished work of Christ ni ó gbé wa dé heaven. Wọ́n ní which parent gene are said to have the strongest influence on IQ of offspring, especially boys, but which race score lowest on IQ? Àbí òye yín bẹ́ẹ̀ yẹn. So àwa ń sọ fún wa yìí pé the finished work of salvation that Christ has done, òun ni ó máa take us to heaven. Téèyàn bá ń ṣe dáadáa tó dẹ̀ nígbàlà, of course ibi tó máa ti gbèrè dáadáa rẹ̀ yẹn ó ti ní passport tí ó fi débẹ̀. Bẹ́ẹ̀ ni tó ń ṣe in Christ, that person will not be or be rooted in bad behaviour. Ẹni yẹn ò lè mọ ìwà burúkú. Yes, ẹni tó bá truly gbàgbọ́ ní tòótọ́, you see the fruit in his life. Anybody tó bá lóun lẹ́mìí Ọlọ́run ẹ rí èso ẹ̀mí yẹn nínú ara rẹ̀. Kì í ṣe pé bóyá ọ̀rọ̀ orí ahọ́n àbí ọ̀rọ̀ ẹnu, you know. But tá a bá wá ń sọ yí pé à ń ṣe dáadáa, à ń mú nǹkan oníǹkan, ń jalè, ń gbọ́mọ ọlọ́mọ, ń ṣe gbá, ń ṣàwo, therefore all of that are works, self righteousness ni. A lè sọ fún wa yí pé it is not by works, kì í ṣe nípa iṣẹ́. Kẹ́nikẹ́ni ó má bá ṣògo, kẹ́nikẹ́ni ó má bá glory nínú ara rẹ̀, so that you will not glory in yourself. So and we were able to have exposition láàpẹ̀ ni on that, and God helped us. So ó ti pẹ́ mo kàn come across díẹ̀ nínú fídíò yẹn, so I cut it out. Then mo post write up kan nípa àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa interreligion marriage wípé tí àwọn èèyàn méjì tí wọ́n bá ti nífẹ̀ẹ́ ara wọn, àwọn káwọn òbí kí wọ́n mọ̀ stop wọn. You know that everyone tó wà lórí cyberspace oníkálùkù ló ní nǹkan tó ń sọ lórí page ẹ̀, and we form our opinion based on our own ideology and belief system. Me as a person, èmi ò subscribe to interreligion marriage. Èèyàn méjì tán jọ gba nǹkan náà gbọ́, ẹ̀yin méjì tẹ́jọ ní the same belief system gan, mọ challenges tí èèyàn bóyá ṣe bóyá kínní tí wọ́n encounter. À ń bọ̀ sí àwọn tó jẹ́ ìpè nítò nǹkan náà kọ́ ni wọ́n gbàgbọ́. Àwọn míì wà báǹtì wọ́n ń ṣe o, you know, àní ọmọ bí wọ́n ṣe ń ṣe ti ṣe ń wọ́ọ̀kì fún wọn. But mo post yẹn as write up ni pé why ta fi, torí mo rí táwọn kan sọ̀rọ̀ nípa interreligion marriage, and mo wá rí tẹ́nìkan náà sọ wípé ṣé nítorí wípé káwọn èèyàn ó lè marry lẹ ṣe wá ń sọ wípé religion àbí belief system wọn ò mí. You know, when you don't have the same belief system, how do you want to cope? We have seen people, torí tó bá yá ń sìn, people will start mentioning governors, presidents, people of high caliber that they don't believe in the same religion, and they are together. You know tí wọ́n nìyẹn, that you never can tell what they are going through. But that's my own opinion. Bóyá tó bá di interactive session, when people start calling, ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ nípa point yẹn wọ́n á bá wa sọ. And mo post video lady kan náà níbi tó ti ń sọ wípé men get used until they become empty, wípé àwọn ọkùnrin pé wọ́n máa lò wọ́n títí tọ́ta wọn fi empty.
ṣe rí nínú bó ti yé mi sí nínú ìrìn àjò ayé ó ní nǹkan tí Ọlọ́run fún gender kan tí ò fún gender kejì. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok ẹ bá mi power tap o, ẹja power tap. Sáàbà power tap ṣe rí wípé àwọn èèyàn ò mọ̀ pa wà ní orí live stream. Power tap yẹn ló máa notify àwọn èèyàn ni ò jẹ́ ká pọ̀. Tí interactive session wa ò bá dẹ̀ pọ̀ àrọ̀ra random àmọ́ lọ ni. Èmi gan mo kàn wá fìgbàgbọ́ ṣe Friday chat èmi ni because something happened that ọlá wípé mo ti wà nílé látàárọ̀ kan ni mo ṣe tún ṣe Friday chat. If not I will have just made an update pé I won't be having Friday chat today. So ẹja power tap. So pé they get used until they become empty. Ṣé rí àwọn nǹkan tí Ọlọ́run fún gender méjèèjì ó yàtọ̀ síra wọn. Ó ní nǹkan tí Ọlọ́run fáwa tí ò fáwọn ọkùnrin, ó sì ní nǹkan tó fọ́kùnrin tí ò fóbìnrin náà. Nípa wípé usage kì í ṣe pé èèyàn ń lo ọkùnrin. Nǹkan wà bẹ́ẹ̀ ni pé that is bọ́lọ̀ ń ṣe dá wọn nìyẹn. Wọ́n ní I've been expecting you since 2:00. 3:00 la máa ń ṣe Friday chat Divine Grace 3 p.m. Nigerian time ní Friday chat wa. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn mo bá ń gbẹ́gùn wọlé o àti rẹ̀ ni tó ti bá wa knock the door with gift ni mo ṣe mọ̀ pé power tap gbogbo àwọn Naija movie gbogbo àwọn èèyàn tó máa ń gift wa once you don power tap they will not see notification. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà bí you are not gifting, if you are not gifting please keep tapping. 3 p.m. Nigerian time la máa ń ṣe Friday chat Divine Grace kò kí ń ṣe 2 àbí tó bá yẹ pé country tẹ̀yìn wà bóyá 3 p.m. tàwọn bí ní 2 p.m. lọ́dọ̀ yín. So kí ni mo ń sọ lọ́yẹn ṣé rí nǹkan tí Ọlọ́run fún both gender ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Tí àwọn ọkùnrin bá feel used to stupor ọkùnrin ló máa take care of himself because kò sí ni a lè sọ wípé bóyá nítorí wípé àwọn kan wà tó jẹ́ wípé they feel bad about the way men are being used. káwa mọ́ sọ̀rọ̀ nípa responsibility. Ṣé rí ilé ayé yìí bí Ọlọ́run mọ́kàndí àìmọ́ ṣe síyàn. Ṣé rí gbogbo àwọn tá a máa ń sọ pé tí ò bá fún ọ ìwọ náà wá ṣẹ́ṣe, tí ò bá fún ọ ìwọ náà tọ́jú ara ẹ yẹn á fi yẹn kọ̀ǹsóòlù wọn ni. À ń fi kọ̀ǹsóòlù wọn ni lábẹ́ àkóso bó ti wù kó rí. It is the responsibility of a man to take care of his home, to take care of the family. Àbí òye abáyé nísìnyí the woman can support, and I want to believe pé the two popular religions in Nigeria believe that a man is the head of the family. Even in social study when they teach us social study in school the father is the head. Though àwọn kan they are of the opinion pé the fact pé father jẹ́ head kò mí ìpọ́n ló gbúdọ̀ mọ́ gbọ́ bùkátà ṣe mọ́ bọ́ bá ṣe yéèyàn sí ni. So the fact that pé àwọn men wọ́n wà get used to stupor yẹn, being used to stupor, being used to become empty yẹn, àwọn ọkùnrin náà máa take care ara wọn in that area. But when it comes to wípé a man being responsible nǹkan tó lọ́n fún wọn tí ọ̀fà wà nìyẹn. Ó lójú obìnrin tó jẹ́ pò ní ọmọ take care alé tí ó tún máa ṣe dáadáa sọ́kùnrin. There is a limit to which a woman can do that. Ni mo sọ wípé owó ń gbà míì ó ṣe pàtàkì sí ọkùnrin ju bí obìnrin ṣe pàtàkì lọ. Tí obìnrin àti ọkùnrin bá wà okay tó níṣẹ́ lọ́wọ́ tó lówó ẹ̀ lọ́wọ́ the ọkùnrin can get woman at any time because ó ní nǹkan tó fẹ́ fi tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ lórí obìnrin the reverse is the case. Men and women have different relationship with age. Ọjọ́ orí tọkùnrin bá ti ń dàgbà ìní irúfẹ́ obìnrin tó lè fẹ́ máa pọ̀ sí because ẹni obìnrin tó bá ti wọ age of 18 or and above tí ọkùnrin bá fẹ́ wọn ní sọ wípé ọkùnrin yẹn ṣe wrong tó bá ti fẹ́ ní right way tó yóò fi fẹ́ at any age. Tó bá tún di pọ́kùnrin dàgbà sí irúfẹ́ àwọn obìnrin náà tó lè fẹ́ náà tún máa pọ̀ sí. Bẹ́ẹ̀ tóbìnrin bá ti ń dàgbà sí irúfẹ́ àwọn ọkùnrin tó lè fẹ́ máa reduce ni. The chances of the kind of man she can marry will reduce. Ẹ lè rí ìyá 50 sí kó lọ fọ́mọ 30 ọmọ 25 bẹ́ẹ̀ bàbá 50 ó lè fọ́mọ 20 years old ó lè fọ́mọ 25 years old gan táwọn parents ọmọ bá ti gbà tó dẹ̀ ti san gbogbo ń tọ́ yọ san wọ́n dẹ̀ hand over rẹ̀ fún. So ìtọ́lọ̀ ń fọ́kùnrin tí ò fóbìnrin ọwọ́ tó sì fóbìnrin tí ò fọ́kùnrin náà wà. So tàbí wọ́n sọ pé men get used ta ni ọ̀sà ìmọ̀ pé gbogbo sẹ́tọ́kùnrin ṣe obìnrin náà àtàn ọmọ rẹ̀ náà ní òkèrè rẹ̀. Ntọ́kùnrin bá jẹ sínú òun lè retí ẹ̀ òbò tó bá dó àlàáfíà tó bá rí lára ìyàwó ìfọ̀kànbalẹ̀ tíyàwó bá fún òun náà lè re rẹ̀.
so a lè mọ torí ìyẹn ká wá mọ wá bóyá wá torí tẹ́ bá lọ wo fídíò yẹn the lady was saying it as if wípé bí ìgbà tí wọ́n bá dá ọ̀tá àwọn ọkùnrin lẹ́jọ́ tán saying it as if pé is pitying them ìyẹn ò kí ń ṣe pé èèyàn pity èèyàn kádàrá ìgbésí ayé ìṣẹ̀mí wọn ni yàtọ̀ perception as a matter of fact condition tí ọkùnrin bá wà tó jẹ́ pé obìnrin nìkan ló ń take care tó ń wà responsible that is an exception it is not a rule it is an exception not the rule but the way even nínú àṣà Yorùbá ọkùnrin la mọ̀ tí ó wò pé àtò I have to take responsibility kò dẹ̀ sí ní tá a lè ṣe sí yẹn nǹkan tó lọ́ọ́ ń fún àwa obìnrin nìyẹn men take care of the women and the children the women can support anything tó bá ti ní orí méjì monster ni ó ti di monster báwọn ó ti dèrè ntí the thank God for the headship thank God for the bodyship even in the area of spiritual the man supposed to take the lead inú ilé tó bá ti jẹ́ pé obìnrin nìkan ló wà spiritual ó nìkan ní ṣàdúrà tí ń sàn ń wá bí spiritual ọ̀tá ilé yẹn bí ó ṣe strong bí wọ́n ṣe mọ̀ gbàdúrà bí wọ́n ṣe pe ọmọ wọn fún devotion kíní ó máa wà tasking fóbìnrin the man supposed to take the lead his family in the spiritual aspect yes ibi líle la mọ́ bọ́kùnrin so kò sí ní tá a lè ṣe sí yẹn as far as I'm concerned I might be wrong I stand to be corrected bẹ̀bí ọgbọ́n ọmọdé tèmi a gbọ́dọ̀ sọ pé bí àwa ń pity pé à ń pity irú rẹ̀ nígbà tá a bá dé aspect nǹkan tó lọ́n fọkùnrin tí ò fóbìnrin náà a máa balance ẹ̀ ní ọkùnrin tó bá wà responsible tó ń tọ́jú ilé tí ń ṣe tí ń mọ̀ tó bá lóun fẹ́ gbégbèsè kò sí ní tó lè ṣe sí torí ń tọ́lọ́ ń fóun tí ò fún wọn náà nìyẹn as long as wípé ní ẹ̀ẹ́dọ́ mọ̀ kì í ṣe wípé gbogbo ojúṣe rẹ̀ tó bá ti ku táìmù tí ó sojúṣe ìwọ ni ọ̀wà bá ìwọ kọ́ ló ń fìdí rẹ̀ ìwọ kọ́ ló fẹ́ sílé òun ló fẹ́ sílé yes so tó bá wá sọ pé men get used until they become empty becoming empty yẹn I believe báwọn ló yẹ kán wá bọ́n ṣe ní become empty ṣùgbọ́n the aspect wípé they got used in what way is it in the ways of pé they are taking care they are being responsible bọ́ọ̀lù ń ṣe dáyé nìyẹn kò sí ní tá a lè ṣe sí yẹn ọkùnrin tó bá dẹ̀ ń sá fún responsibility tó wò pé òun ò fẹ́ wà responsible òun ò fẹ́ tọ́jú ìyàwó òun ò fẹ́ tọ́jú ọmọ tó bá ti rẹ́ni tí ó gbà fún kọ́mọ fún lóyún kọ́mọ ṣe baby mama kọ́mọ tẹ̀yàwó lé bó tó bá níyàwó sílé you have to take care you have taken the woman out of the street into your inú ilé bóyá tí ó bá ṣì wà tí ó bá tí tó bá yìí single bóyá someone else will have married her so when you marry a wife you have to be responsible for her. The wife too will work of course èsúkè ní wọ rárá tá ń sọ fáwọn obìnrin pé ẹran tí àbá tọ́jú ẹ ìwọ náà tọ́jú ara ẹ because pé we cannot sit down and say that since tí o ti ṣeun ìwọ náà mọ fẹ́ bí parẹ́ èyàn ò ní mọ complain but men get used until they become empty yẹn God forgive me everybody knows that kò sí nǹkan tá a lè ṣe sí yẹn now tá a bá sọ pé nǹkan tí Ọlọ́run fún obìnrin tí ò fọkùnrin nìyẹn ọkùnrin is not destined láti pé kó jókòó kóbìnrin máa bọ̀ bọ́kùnrin bá ní financial challenges nínú ìrìn àjò tó ní financial challenges fúngbà díẹ̀ the woman can take over for that period bẹ́ẹ̀ ọ̀ lè jókòó jẹkẹtẹ kí nìyẹn dẹ̀ mọ́ àwọn Yorùbá men lára mo ti sọ̀rọ̀ ìrí bóyá bíi 3 years ago ọkùnrin Yorùbá tí wọ́n bá ti atẹ́gùn díẹ̀ bá ti fẹ́ sí wọn báyìí wọ́n ó relax ni tẹ́ bá lọ wọ àwọn Ìgbò àwọn Haúsá yẹn they take care ra wọn mí inú wọn tó yẹ pé the wife will not even use her money to buy anything in the house it is the responsibility of the man rí i pé àwọn Ìgbò yẹn rí wọn máa ń dàgbà dáadáa kó tó di wípé wọ́n fẹ́ yàwó because pé wọ́n máa ń mọ̀ pé dáórì wọn gan-an no be small thing ọjọ́ tí mo sọ̀rọ̀ 3 years ago mo rí táwọn other content creator àbáwọn blogger tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ pé ntọ́fà ni pé àwọn obìnrin Ìgbò obìnrin Yorùbá wọ́n máa ń gbọ́rọ̀ sáwọn spouse wọn lẹ́nu wípé ṣùgbọ́n wa àwọn Haúsá àtàwọn Ìgbò pé ṣùgbọ́n wa pagídí wa máa ń pọ̀ pé so ọkùnrin eléèrí wa carry along ìyá yẹn wá cite example nígbà yẹn wípé kí n wo àwọn Ìgbò tí wọ́n bá ń ṣe business pé àtọkọ àtìyàwó business kan ni wọ́n jọ máa ṣe ọkọ lè ṣí ṣọ́ọ̀bù kó fìyàwó síbẹ̀ wọ́n jọ máa ṣe ni àwọn Haúsá náà ibi ọkọ ẹ̀ bá ní ó jókòó sí ibẹ̀ ni ó wà
so obìnrin tẹ́ ẹ lè control you know yóò rọ̀ yín lọ́rùn láti ṣe whatever thing tẹ́ bá fẹ́ ṣe to make her comfortable and to establish her pé ẹ lè fi wé àwa Yorùbá tó ṣe pé ọkọ ó sọ pé mọ́ lọ bí o ibi tó ní ọmọ lọ nǹkan lọ máa mórílé ibi tó ní ọmọ lọ nǹkan lọ máa lọ wípé so ti máa sọ wípé most àwọn ọkùnrin Yorùbá wọn kì í wà responsible yàtọ̀ fáwọn bíyan state kọ̀ọ̀kan tí mo dákọ̀ exception gbà náà wípé I might be right pé but there is a reason for it pé o lè fi obìnrin Yíbò àbóbìnrin Haúsá bí wọ́n ṣe máa ń ṣe pẹ̀lú àwọn ọkọ wọn nípa ìgbọ́ràn nípa ìṣentọ́kọ fẹ́ nípa ìgbà fúnfọ́kọ pé ìyìn lè fi wé obìnrin Yorùbá pé ìyẹn ló fà á mo ní òkè you might be right bẹ́ẹ̀ mi gẹ́gẹ́ bí ẹnìkan mo rí i pé laziness ní dọkùnrin mi láàmú àìfẹ́ kan ṣe laziness ní dán láàmú how man go carry brochure sit down he no dey do any work you come dey count money dey take give am at the end of the day that man will start insulting you in public àwọn ọkùnrin tí wọn tó gbangba sùn lọ́yẹ́ tó jẹ́ pé obìnrin ló ń bọ́ wọn kì í lẹ́nu ọ̀rọ̀ wọn kì í wúlò so as ọkùnrin instead tó fi máa hàn obìnrin láàárọ̀ ọjọ́ hàn bó ṣe máa ṣiṣẹ́ tó máa wà okay so that wàá wà responsible kò ní sí pé wọ́n mọ̀ sọ wípé wọ́n ń lò wọ́n to empty wọ́n ń lò wọ́n to stupor wọ́n ní Hausa men go to their husband house with personal property like bed etc ṣé ẹ rí yẹn my little pony yẹn ọ̀rọ̀ eléyìí ṣé ẹ rí àwọn yẹn wọ́n máa ń gbé fún wọn láti ilé ni o tíyàwó tóbìnrin Haúsá bá fẹ́ lọ lé ọkọ bẹ́ẹ̀dì gbogbo àwọn nǹkan tí ó mú ayédẹrùn fún gbogbo tí ó lòun kíṣìn gbogbo gbàgbọ́ máa ń dì í fún láti ilé wọn ni ó lè mọ́jọ́ nǹkan ló fowó ara ẹ̀ rà á àbí òye báyìí ní ìsìn Hausa women not men of course Hausa women torí mi gbèlú tó jẹ́ pé àwọn Haúsá pọ̀ ń bẹ̀ kò ń ṣe ilé Haúsá bẹ̀ àwọn Haúsá pọ̀ ń bẹ̀ àti ilé wọn ni wọ́n ti dì í fún bóyá àwọn fámìlì ẹ̀ wọ́n kódà wọ́n rà wọ́n ra gbogbo àwọn kitchen utensils fún tí ó kó wá láti ilé wọn you know so àṣà tiwọn nìyẹn ìgbà tẹ́mi ń compare and contrast wípé àwọn other tribe wípé àwọn ọkùnrin wọ́n máa ń ṣe dáadáa wọ́n máa ń wà responsible pé bí àwọn abala sáìdì ọ̀dọ̀ wa ń bí ọkùnrin tó bá wà responsible ń bí exceptional man ni exception ni majority wọn láàrin àwọn obìnrin ìyàwó ni wọ́n máa ń ṣe gbogbo bùkátà jù àwọn obìnrin wọn ni wọ́n máa ń gbélé jù which is not right àwọn ọkùnrin míì wọ́n jókòó wọ́n nà pánasẹ̀ ni wọ́n ní I was born and raised in Ìlọrin they do the same ìyẹn àwọn tó bá wà enlighten láàrin wọn so in tá à ń sọ nìyẹn ni pé men get used to stupor yẹn kádàrá bọ́lọ̀ ń ṣe bọ́n ti yan tiyan nù torí ẹ̀ la ṣe ń sọ pé torí ẹ̀ ní ṣe máa ń dàbíi pé ọkùnrin tí ẹ bá ń fìyà òbò jẹ tẹ́ẹ̀jì ó ní ìfọ̀kànbalẹ̀ ìmọ̀ ń dùn wọ́n dénú egun torí wọ́n ti mọ̀ pé èrè kan táwọn jẹ náà nu ní gbogbo ṣé òjò àwọn àfin tó bá jẹ tó yàgbẹ́ ìdànù àyàsí tó fìfọ̀kànbalẹ̀ tó bá ní bẹ́ẹ̀ ńgbà tọkùnrin bá fẹ́ yàwó kò lè bá yàwó ẹ̀sùn kò lè lọ bá at any time kò lè bá a sọ̀rọ̀ kò tiẹ̀ sí àlàáfíà nínú ilé ogun lónìí ogun lọ́la ní gbèsè kò sí bírò ọkùnrin yẹn ò ṣe níwà broken because by virtue of general standard ntọ́kùnrin ó jèrè lára obìnrin náà nu tó o bá níwọ ló ràn lọ́wọ́ ìwọ ló jòkó tì tó fi soríire ń gbọ̀ wá soríire tó pawó kì í ṣèwọ àtọmọ rẹ náà lẹ́nu bọ́kùnrin bá tọ́kọ́lé tó ṣe gbogbo ẹ̀ ṣe bóbìnrin àtọmọ ẹ̀ náà wọ́n jogún ẹ̀ so kò sí ní tá a lè ṣe sí yẹn kò sí ní tá a lè ṣe sí bọ́n ọkùnrin bí ẹ ti yan ti yan nu that is the reason why as ọkùnrin capacity ń tágbára èèyàn bá ká ní kéèyàn ó ṣe ṣùgbọ́n tó bá feel pé somebody will come and sit down and come and pity you ńgbọ̀ bá yá ẹni gan yóò rí i pé òun ọmọ tó ń sọ mọ́ ni because ṣé yóò nìkan ọmọ wúlò ni ṣé yóò nìkan ọmọ responsible ni ńlá ṣe sọ pé ọkùnrin tó bá wà responsible ẹ má wulẹ̀ fàyè ní ńlá ẹ má fàyè ní ńlá ìyẹn fún tọkùnrin bákan náà tó bá jóbìnrin náà ni ntọ́kùnrin lè ṣe obìnrin ò lè ṣe ọkùnrin lè bọ́ta ní ìsìn kó lóun fẹ́ fẹ́ yàwó kejì òun fẹ́ fẹ́ yàwó kẹta tí ó bá rọrùn fún ìtọ́wà ńlé yọ́ lọ ni obìnrin ò lè lọ́kọ méjì tóbìnrin lè ní ìtọ́wà ń bẹ̀ ni pé ọkọ méjì lòun ní o ìkan bàbá alẹ́ ìkan bàbá wò tọ́wà ń fẹ́ wọn pọ̀ ẹni ọkọ kọkàn gan tó rè fẹ́ mi ẹ̀mọ́ tí wọ́n fojú wọn rí nù sòsàjẹ́tì so bó ṣe jẹ́ nìyẹn Ọlámídé thank you for the ask me bó ṣe jẹ́ nìyẹn nǹkan tó lọ́n fọ́kùnrin tí ò fáwa náà nìyẹn because ìgbádùn ayé tí wọ́n gbà náà nu gbogbo tí wọ́n ń ṣe náà tí wọ́n ń ṣe tí wọ́n mọ̀ tí wọ́n ń kúrú tí wọ́n ń ga my little pond ẹ ṣe gbogbo ẹ̀ náà obìnrin àtọmọ ẹ̀ náà wọ́n dèrè ni wọ́n kéré rẹ̀ yes ntọ́lọ́run sì fọ́kùnrin tí ò fóbìnrin náà ni wípé obìnrin ò lè fọ́jàwó fọ́kọ méjì pọ̀ ò lè fọ́kọ mẹ́ta pọ̀
ọkùnrin obìnrin ò lè bọ́ táǹsìn kó ní lẹ́yìn ọkọ òun ò mọ̀tún lálẹ́ o gbogbo èèyàn mọ̀ sá fún un ni àbí ṣé ìwọ ti rí obìnrin tó fọ́kọ méjì pọ̀ tó wá ní ẹ̀yin ọmọ ẹ wá lọ lọlúdé o sọ́dọ̀ ẹni tí ó lọ́kọ méjì lónìí kọ́ ọmọ rẹ̀ ó ti lọ lọlúdé sẹ́mi ni wọ́n kọ́ ọmọ mi rú bẹ́ẹ̀ mélòó mo bí ṣùgbọ́n bọ́kùnrin bá níyàwó méjì kódà kó ní mẹ́ta gan wọn ò lè fojú burúkú wò nù sòsàjẹ́tì wọn ò lè fojú burúkú so ń tọ́ lọ́n fọ́kùnrin tí ò fò bẹ́ẹ̀ nu in as much as tí ọkùnrin tó wúlò tó wà responsible kádàrà bọ́n tiyan nu ọkùnrin bá dẹ̀ fi used ó lè try láti relieve ara ẹ̀ capacity nǹkan tágbára ẹ̀ bá gbé tóbìnrin bá wà too demanding ó lè sọ fún pé èmi ò tí ì lágbára ń tọ́pọ̀ tó ń tó béèrè jó n ò lágbára ń tọ́pọ̀ tó bá jó èèyàn máa ń sọ but in the situation where you think pé o fẹ́ impress ẹnìkan as a man you don't have to impress a woman débi wípé bóyá o fẹ́ proof wípé you are a responsible person ọwọ́ àlórí ẹgbẹ́ ìyún ọ̀dà tó as far as I'm concerned but the idea of men are being used to stupor they are being used until they become empty ìwọ ọkùnrin ni kó má make ara ẹ̀ empty but tó bá jẹ́ pé in the area of responsibility kò sí ní tá a lè ṣe sí yẹn bí ò ṣe sí ní tá a lè ṣe sí nígbà tó pín bá níyàwó lọ́kàn tó ń fẹ́ kò sí ní tẹ́ á pariwo àdàkẹ́ náà ni kò sí ní tá a ṣe sí honestly wọn tí wọ́n fẹ́ yàwó online tí wọ́n fẹ́ yàwó tán èèyàn pariwo wọ́n kiri online tí wọ́n ń gbó tí wọ́n ń ṣe tí wọ́n mọ̀ ìwọ́nù ọkùnrin ló ti fi hàn yàwó ńlẹ̀ tí wọ́n ti torí ẹ̀ fún yàwó ńlẹ̀ kò fi hàn lẹ́dọ̀ ni kálukú apariwo kálukú dákẹ́ náà ni so òun tọ́lọ́ ń fọkùnrin tí ò fòbìnrin náà nu ó sì ní tọ́lọ́ ń fóbìnrin tí ò fọkùnrin náà ń tọ́lọ́ ń fóbìnrin tí ò fọkùnrin ni wípé ọkùnrin ní ó tọ́jú obìnrin òní ó responsible fún ọ òní ó ṣe tí ó mọ̀ ìgbésí ayé tí ó nu kò sí tá a ṣe sí yẹn kò sí edit tó bá sì mọ̀ pé ntọ́kùnrin lè ṣe ìwọ náà lè ṣe ìwọ náà lọ fọkọ méjì pọ̀ kíkan ṣe bàbá lé kíkan ṣe bàbá wò kó kó wọn pọ̀ sínú ilé kan tó bó ti jẹ́ nu now then mo rí fídíò medical doctor kan mo ti máa ń rí fídíò bàbá yẹn ó ti ṣe díẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìyá kan wá ó ń interview wọn pé ṣé wọ́n ń dà ṣé wọ́n ejaculate ní 21 times a month bàbá yẹn wá ní doctor yẹn wá ní bẹ́ẹ̀ ni pé bẹ́ẹ̀ ni ìyá yẹn wọ́n bẹ̀rẹ̀ pé báwo nìyẹn ṣe possible ṣé ẹ rí gbogbo àwọn nǹkan yìí research ni mo dẹ̀ ṣe research yẹn àbẹ́yà bí around bíi 4 years ago tá à ń sọ̀rọ̀ nípa sexual nature of ọkùnrin and all of that ṣé ẹ rí nígbà tí ìmọ̀ bá gbé nǹkan kan kalẹ̀ kò mí ìpè tó bá lọ ṣe nǹkan wọn táàrí òkú it is just a research some people have that capacity and tá a bá sọ wípé ọkùnrin dá àtọ̀ ní 21 times a month àtọ̀ dídà ó yàtọ̀ sí wípé kọkùnrin ló bóbìnrin sùn ọkùnrin lè dá àtọ̀ several ways number 1 wet dream máa ń ṣẹlẹ̀ number 2 mí inú wọn bá ń tọ̀ bẹ́ẹ̀ pé wọ́n wà tẹ́ pé wọ́n wà religiously inclined mí máa ń ṣe tán máa excite ara wọn which is very wrong instead tó fi ṣe yẹn èwe lóde tó ọ̀fẹ́ yàwó it is better to marry than to born so even semen bag gan tó bá ti wà filled up nature has a means of expelling some out of it you understand but that work that research is still very valid you can google it google sọ pé ọkùnrin tó bá ejaculate ní 21 times a month ó máa reduce the risk of prostate cancer is one of the ways of reducing prostate cancer so a lè sọ bẹ́ẹ̀ torí pa ajóbìnrin káwá mọ̀ sọ all because pé obìnrin ò ní fẹ́ kí èèyàn tó fẹ́ kó lọ fẹ́yàn míì àbí kó tún déètì èèyàn míì lẹ́yìn ẹ̀ you can't hide it because it is fact you know but the fact wípé scientific fact nìyẹn ìyẹn ò túmọ̀ sí pé tọkọ rẹ bá sì ti gbọ́ báyìí o yọ mọ wá bí ó ṣe mọ tí ó ṣe lọ mọ kóbìnrin ni ìyẹn ò túmọ̀ sí ìmọ̀ ní knowledge ni okay wọ́n sọ fún wa pé tá a bá jẹ èso á ní vitamin ṣé ó túmọ̀ sí pé ẹni tí ò bá jèso ọ̀tá rí ó kù ni. So if it is like that it doesn't mean that dandan la o compulsory by fire by force but that is the research and I will tell you that some men are actually capable to do that àwọn ọkùnrin míì wà tán wà that capable so ìwọ tó wá jóbìnrin tẹ́ bá 21 divided by how many weeks make 1 month 4 weeks tẹ́ bá 21 divided by 4 ṣé wo obìnrin gan ṣé wọ́n gan nírú capacity yẹn it is also a confirmation that the nature of ọkùnrin wọn wà wáyà láti jòkó tó obìnrin kan akantara wa jẹ ni it is a truth that we have to know and know peace you know so it's part of what we posted this week on our
page. Then a sọ̀rọ̀ nípa then mo rí fídíò àǹtí kan tán ní gẹ́ẹ̀ kan bímọ through CS. Ńgbà wá bímọ through CS wọ́n ní ọkọ rẹ̀ ló bá lóun fẹ́ súnmọ́ níjọ́ kẹta àbíjọ́ kẹrin CS ló bá súnmọ́ bẹ́jẹ̀ ṣe ń dà lára ọmọ ìnú bọ́mọ ṣe kùnú. Ntọ́ wá rú mi lójú nú fídíò yẹn ni wípé ẹni tí wọ́n bá sọ operation fún ṣé láàrin 3 days gan sẹ́ni yẹn ó ti kúrò lọ́spítà ni ṣé wọ́n ti sáré discharge ẹ̀ kúrò lọ́spítà ni torí ọ̀rọ̀ yẹn ò yé mi torí wọ́n gbé gẹ́ yẹn síbẹ̀ ṣẹ̀dẹ̀ mọ̀ wípé oríṣiríṣi nǹkan lórí cyberspace ní ìsìn kì í ṣe gbogbo ẹ̀ náà lèyàn ọmọ sáré mọ́ bìlífù pé bóyá kínní because how will somebody now lose her life all because wípé òun fẹ́ satisfy èèyàn kan I didn't understand so fídíò yẹn náà mo gbé sí orí péjì mi mo ṣe facial expression sí because mi ti ẹ̀ sọ̀rọ̀ lé lórí gan because ó rú mi lójú I don't know how possible it is wọ́n ní láàrin ọdún 5 ló bímọ 4 pé ká lè mọ bọ́kọ ẹ̀yẹn ṣe dààmú ẹ̀ tó and so on and so forth èmi wá wòó pé irú ọkùnrin tó nírú capacity yẹn instead tó fi wá kú pọmọ ọlọ́mọ dànù èmi ló dé sí ọ̀sí kò níyàwó mi ni orí fídíò yẹn náà ń bẹ lórí péjì mi fún àwa tá a bá ní orí ọ̀fẹ́ láti wò ó wà níbẹ̀ wọ́n ní my little pony okay wípé ọjọ́ kẹta tí ò bá sí complication wọ́n máa discharge wọn ní UK lẹ́pẹ́ àbí US ní US torí mi wò pé so mi kò possible nìyẹn torí mo wò wípé ọjọ́ kẹta àbíjọ́ kẹrin tó ṣe CS ṣé yóò ti wà nílé ni bóun lọkọ ó ṣe lóun fẹ́ súnmọ́ ẹni tó ṣe CS tó jẹ́ pé gbogbo stitches inú ẹ̀ gan wọn létí ìtú wọ́n ní ló bá sọ àsùnmọ́ o wọ́n ní bó ṣe súnmọ́ nu wọ́n ní tó tẹ̀ tún wá yà lẹ́nu wọ́n ní ńgbà tó wá délẹ̀ kẹta mo ní ṣé ṣáǹtì ń wà ń bẹ̀ débi pé ń bá wọn ka number 1 number 2 number 3 randi tó fi mọ̀ pẹ́lẹ́ kẹ́ẹ̀kan ni so wọ́n sáà nígbà tó di wípé ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ń dà wọ́n náà fámìlì ẹ̀ ní wọ́n tí wọ́n sáà sáà lọ wò lọ́spítà lọ́wọ́ sọ fún ọ́n tọ́sán ní ọ̀kọ́ sọ̀rọ̀ gan wọ́n ní wọ́n sáà padà sọ fún wọn pé ntọ́sẹ̀lẹ̀ rèmúnìà instead tọkùnrin fi wá kú pọmọ ọlọ́mọ kò ṣe kú fẹ́ yàwó sí òníyàwó míì ni because ó jẹ́ nǹkan tó wà painful àwọn ọmọ 4 tán ló ti bí dàlẹ́ pẹ̀lú ìkòkò tó tún ẹsẹ̀ for operation bíi ó di 5 wọ́n wo ní ta ní ọ̀tọ́jú ọmọ ní ìsìn tí ó dàbí rẹ̀ ẹjọ́ nítorí ọlọ́run ní ìdíkà ẹsẹ̀ mọ́ dára wa láàmú sẹ́ẹ̀rí kò sí ni bẹ́ẹ̀yàn bá parí èèyàn dànù wàhálà tẹni nù I'm telling you it doesn't change anything wípé bóyá kéèyàn torí wípé ó fẹ́ please èèyàn ó fẹ́ satisfy èèyàn at the end of the day the person will still not be satisfied bí ìgbẹ́ni tí ọba nítẹ̀lọ́rùn ni sẹ́wọ̀n pé tí ọba nítẹ̀lọ́rùn ní ìsìn kò sí tẹ́lẹ̀ fún ọ wọ́n sàtún fẹ́ fún yín gbẹni wọ́n fẹ́ fún yín soroso ni and when you see somebody who is contented contentment yẹn even with little because contentment yẹn is a virtue ìwà téèyàn ní nínú ara èèyàn ni is not measured by the amount of what is given to you téèyàn bá ní ìtẹ́lọ́rùn ìwà ni téèyàn ní nínú ara èèyàn bẹ́ẹ̀ ni tí ó bá ti ní ẹ̀mí yẹn kò sí ní tẹ́lẹ̀ fún yóò tún mọ̀ desire more ni bẹ́ẹ̀ ni tó bá ti lẹ́mìí ìtẹ́lọ́rùn yẹn kódà kó ṣe kékeré báyìí we receive it because that virtue of contentment ń bẹ nínú rẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe rí when it comes to appetite pé à ń jẹ à ń mu à ń bóbìnrin sùn ó ní woman kan àgbàlagbà fá wọ́n invite ẹ̀ lọ sí party ó jẹ yán ó jẹ àmàlà ó jẹ jollof rice wọ́n tún gbé sàláàdì dé ó tún jẹ ìgbà tí gbogbo wọn parí party tán lọ inú mọ́tò ló ti ń bì inú mọ́tò must you eat everything ọ̀kánjúà nìyẹn wọ́n ní religion wọ́n ní the news might not be true iná ní Mr. Benjamin Tai iná lèmi náà rò pé ó lè mọ́ true then wọ́n ní religion may pin him not to do so of course so iní fi ń yà mí lẹ́nu pé bàbá ò ló ṣe possible bẹ̀sì ní ìsìn tán ti sọ wípé ó ṣeé ṣe kí wọ́n ó discharge àwọn èèyàn ní after 4 days tí wọ́n ti ṣe CS of course àti gbọ́ yẹn but when it comes to wípé èèyàn súnmọ́ èèyàn story yẹn fẹ́ rú mi lójú sincerely àmọ́ mo sáà gbé sórí page mi because ṣàmù pé téèyàn bá rí post program báwọn ó ṣeé ṣe kàn tí wọ́n tún mọ̀ pa information kí wọ́n tún rí kàn náà tó bá wà ń tàn mọ́lẹ̀ díẹ̀ sí nevertheless ẹjọ́ nítorí ọlọ́run ẹni tí ara rẹ̀ ò bá wà healthy
ẹ má lọ tó bá mọ̀ pé you don't have capacity to do sex má lọ re ṣe sex nítorí wípé o feel pé o fẹ́ please ẹnìkan ẹni tó bá wà healthy tí ò sí nǹkan kan tó ṣe ìyẹn yàtọ̀ but somebody that tó jẹ́ pé stitches sì wà lára rẹ̀ látàrí wípé ìfẹ́ ọ̀bọ̀ta ni ọkùnrin tí ọ̀bà bọ́ta yọ ọ̀bọ̀ta kò sí téèyàn lè ṣe sí bẹ́ẹ̀ ni wọ́n ní women please put yourself first even men everybody ló gbọ́dọ̀ put ara èèyàn first there are things that happen in this life gan tó jẹ́ pé èèyàn gan expect so èèyàn náà ní pé èèyàn ipa tèèyàn téèyàn ò kó àmọ́ téèyàn bá ti tèèkì ipa tèèyàn tó yẹ kéèyàn ò kó nínú ìrìn àjò bóyá kínní tó bá padà rí bó ṣe rí kò sí téèyàn ó ṣe sí I'm telling you ẹ wo gbogbo àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní wọ́n lost ẹnìkan ẹ mọ̀ feel pé we don't want this to happen but ọlọ́run ni gbogbo nǹkan yé nínú ìrìn àjò ayé ìwọ̀n balakitiyan téèyàn lè ṣe somebody that is not healthy má wulẹ̀ sọ pé o fẹ́ forcefully ṣe nǹkan tí capacity ẹ ò gbé tó bá jẹ́ òótọ́ story yẹn o tí ẹni ẹ pọ́ súnmọ́ after 3 days of CS tọwọ́ apá yìí ẹjọ́ nítorí ọlọ́run ọmọ ṣàánú wa then láàrin ọ̀sẹ̀ yìí náà a rí àwọn obìnrin méjì kan tí wọ́n lọ party ní UK mò ń gbọ́ mísíkì ó dà pé bàbá Alhaji Ayinde Marshal ní àrè kọrin níbi party náà obìnrin bá ń jà wọ́n ní girlfriend wọ́n ní òun ló ń bá yàwó lé jà bóyá yàwó lé nísìnyí bá girlfriend jà kò tiẹ̀ yé mi bóyá ti mọ̀ pé wọ́n jọ ń fọ́kọ ara wọn kó tó di pé wọ́n pàdé party tí wọ́n ń jà bí orò ní o all of these things are not necessary because as a matter of fact nílẹ̀ Yorùbá mo sọ sínú fídíò tí mo ṣe lórí fídíò yẹn mo ní ọkùnrin tí wọ́n ń jà sí òun torí ẹ̀ bá pé kò yọ́fẹ́ kankan nù wọn mọ́ obìnrin méjì tí wọ́n bá ń dókó kan tí wọ́n bá ti ń lè búra wọn kan yakayama ara wọn kan sọ oríṣiríṣi ọ̀rọ̀ àṣesíra wọn but tó bá ti di wípé wọ́n gbọ́wọ́ nara wọn ọ̀rọ̀ǹgì wọ́n fẹ̀mí ọkọ tó fẹ́ wọn yẹn wọ́n fẹ̀mí ẹ̀wẹ̀ wù ní so tó bá ní girlfriend tó wá lí pé bóyá ẹnìkan tó ti fẹ́ rí ńgbà kan wọ́n ní wọ́n á pàdé ara wọn tí ń lura wọn tí ń ya pátá mọ́ra wọn dì tí ń ya bra mọ́ra wọn láyà wọ́n fẹ́ kankan nù wọn mọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín tó o bá ní girlfriend tí wọ́n bá ti lè nára wọn tí wọ́n bá ra wọn jà wọ́n fẹ́ kankan nù wọn mọ́ èmi bẹni tó fẹ́ yàwó ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ pé àtìkíní àtìkejì wọn máa jà bí orò ni dàárọ̀ ìgbà tí bàbá ń fẹ́ kẹta ọ̀pá àwọn méjèèjì tì ní ìkàn fowó oúnjẹ ọmọ wọn ránṣẹ́ èmi gan gẹ́gẹ́ bí ẹnìkan mo dàgbà gbọ́njú bádì third woman yẹn ni lọ́dọ̀ bàbá òun mi ìmọ̀ pé nǹkan ni first òun kọ́ ni second gan sincerely wọ́n nígbà táwọn ìyàwó àgbà méjèèjì yẹn tí wọ́n ń jà bí orò tẹ̀sí mọ̀ pé nílẹ̀ Yorùbá tíyàlé àtìyàwó tọ́jọ́ jẹ́yàwó ọkọ kan ṣe mọ̀ pé èèyàn lè jórogún bẹ̀ kéèyàn má jórogún ọkọ kan bóyá ìyàwó ẹ̀gbọ́n ọkọ ìyàwó àbúrò ọkọ and so on orogún jọ niyín bẹ́ẹ̀ ni tán bá ọkọ fẹ́ wọlé òun náà nìyálé bẹ́ẹ̀ kì í ṣe orogún ọkọ kan náà but àwọn tán jẹ́ orogún ọkọ kan tán bá ti jà tán nara wọn wọ́n bomi sínú odó wọ́n nìkan máa gún omi yẹn ò gbúdọ̀ splash sílẹ̀ lẹ̀ pé sùúrù tí wọ́n ń fẹ́ ní fúnra wọn yẹn wọ́n wà ní sùúrù yẹn nígbà tán bá ń gún ordinary omi nínú odó all because pé they want to protect their husband though náà àwọn àgbààgbà alé tán máa ń sọ ńgbà yẹn wọ́n ní kinní yẹn wọ́n ní superstition ni but nevertheless tí ò bá kí ń ṣe superstition gan ọkùnrin tó bá ti fẹ́ yàwó tán méjèèjì bá ti ń jà pa wọ́n tì lọ fẹ́ mi bẹ́ẹ̀ ni kí wọ́n mọ̀ ṣẹra wọn gbọ́ ìṣòro ìgbésí ayé wọn nu àwọn tí wọ́n lọ patí lódìdí UK tí wọ́n múra déédéé rẹ̀ bẹ̀ tí wọ́n rẹ̀ ń bára wọn jà torí okó bí ìgbèyàn ọ̀bà lójú tì ní ọkùnrin tí wọ́n ń torí ẹ̀já rú ìjà ńkọ yìí ọ̀fẹ́ kankan nù méjèèjì mọ́ kí wọ́n bá bìràbìnà sí wọn kó wájú ẹ̀ ṣé ìwọ tó fẹ́ tó ti wá discover pò ń fẹ́ yàn mí nígbà tí ọ̀bà tí Ọlọ́run mọ̀ pé torí ẹni tó ń fẹ́ yàn mí kí ni òjò fi lẹ̀ ìwọ náà tó ń fẹ́ yàn tó mọ̀ pé tó ń fẹ́ ti lẹ́nìkan tí ń fẹ́ tẹ́lẹ̀ ọ mọ̀ pé wà tẹ́ni yẹn lè pàdé ńgbà bá mọ̀ pé ọ̀tí Ọlọ́run ọ̀yọ́ ti mọ̀ wulẹ̀ fẹ́ mọ́ kọ́ ọ wẹ́ni tí ò ní bá yàn mí tí ò ní fẹ́ yàn mí àfiwọ́ nìkan kọ́ ọ wá lọ sórí àtẹ bọ́ ọ bá ń fẹ́ yàn tó o sì mọ̀ wípé ó ti lẹ́nìkan tẹ́lẹ̀ tàbí bóyá lẹ́yìn tó fi ó tún ti ń fẹ́ yàn mí tí ọ̀bà tí Ọlọ́run ó kú òun bẹ́ẹ̀ bàbá ìṣe pé boyfriend and girlfriend lẹ́sìn ṣe ó dismantle relationship fún ó dúró títí tó fi rọ́kùnrin tí ò ní wẹ lòmíì lójú máa fi wọ́ but ó ti mọ̀ pé òun fẹ́ ó lé lòmíì tó ń fẹ́ lẹ́yìn ẹ àbí kí wọ́n tó fẹ́ ó ti lé lòmíì tó ti fẹ́ and yet you continue with the relationship ẹ wá dé gbòòrò ẹ lọ ń jà bí orò ọkùnrin ò dá ẹ sì fẹ́ para yín lórí ọkọ
àbí ìsoko lẹ́yìn oko àti property kí náà lobìnrin ń jà sí kí ní ọjọ́ òkú tì ọkùnrin tí ọ̀dà kò yẹ lè máa jà nítorí ẹ wá re patí ẹ lọ disgrace ara yín ìkànnù wọn bọ̀dá kan lórí èmú kúrò náà jáun tó sáà dì lọ́wọ́ mú báyìí tó dì lọ́wọ́ mú tó mú lọ kúrò níbi tán ti ń jà torí oko náà ni wọ́n sì mọ láwọn ọkùnrin ò dá àwọn ọkùnrin ò dá and yet you keep on fighting yourself up because of them di ọkùnrin tẹ́ ẹ ti ní ọ̀dá èèyàn máa ń yára èèyàn lọ́pọlọ òde tó bá mọ̀ pọ̀ máa lọ bọ́n nǹkan pàdé nbẹ́ and you are not comfortable kò compulsory kọ́ lọ ọbẹ̀ èmi gẹ́gẹ́ bí ẹnìkan ìṣẹ́mi tí ẹ̀ ń lóde ni òde wo ni mò ń lọ níbi tó bá ike èèyàn lọ kọ́ compulsory nítẹ̀yàn bá lọ sí ń bẹ̀ lèèyàn gbàjúmọ́ àmọ́ pé bó orí girlfriend kan tí wọ́n ní pé wọ́n wá wà ń bẹ̀ wọ́n wá mọ́ ọ lójú àbí wọ́n sè mọ́ ń bẹ̀ bí náà bá wọ èèyàn fà bá gèèyàn èèyàn ó kú ń bẹ̀ ẹ wá mújà ìbẹ̀rẹ̀ sí ń túrò ẹ̀ ń tú gèlè mọ́ra yín lórí torí okó tọkùnrin bá wá pẹ̀yìn méjèèjì títí ọ̀fẹ́ kankan mọ́ nínú yín kí lẹ́ẹ̀ṣẹ̀ sí gbogbo òyìn bí ìgbẹ̀yàn bá ń dojú tirẹ̀ ní nínú society àtúnwítán western world tí ní lódìdí UK it is well with you. Then ní ọ̀sẹ̀ yìí náà a sọ̀rọ̀ nípa wípé kí wọ́n máa bára èèyàn sùn lórí bẹ́ẹ̀dì mo sọ fún wa mo ní ẹyẹ dóko lórí bẹ́ẹ̀dì ní gbogbo ìgbà yes because lára àwọn nǹkan tí èèyàn lè fi spice up sexual life èèyàn àsọkọ àtìyàwó ni kéèyàn change position kéèyàn change style and apart from that kì í ṣe gbogbo òdì náà ń dó lórí bẹ́ẹ̀dì àwọn obìnrin míì wà tó nídìí ìdí yẹn fún rẹ̀ oríṣiríṣi ìdí ni àwọn ìdí míì wà tó le tó gan àwọn ìdí míì wà tó soft tẹ́fẹ́tẹ́ bá fọwọ́ gbá ó máa mì irú àwọn ìdí tó ń rọ̀ jọ̀bọ̀jọ̀bọ̀ bẹ́ẹ̀ yẹn tẹ́ bá tún gbé wọn ó tún wá lóríṣiríṣi mattress àwọn orthopedic mattress wà àwọn bed tó máa ń to eegun ó máa ń le bọ́nbọ́nbọ́n ní àwọn orthopedic bed bẹ́ẹ̀ àwọn bẹ́ẹ̀dì táwọn míì ń lò bóyá mo ti ìwú yín ẹnu mi tẹ́lómi ti ra bẹ́ẹ̀dì sínú ilé bẹ́ẹ̀dì yẹn ti expire mattress yẹn ti jìn sísàlẹ̀ tó ṣe wípé ìsọwọ́dìn rẹ̀ gan téèyàn kan ṣoṣo gan bá sùn sí kò lè wà comfortable ẹ tún wá gbé ìdí tó tóbi sórí irú bẹ́ẹ̀dì yẹn tó bá já ẹ̀nà láìkì oko kò síbẹ̀ ṣe fẹ́ láìkì oko because inconvenience lẹ fi inconvenience ara yín bára obìnrin bá ṣe rí lèèyàn ṣe ń súnmọ́ obìnrin tó bá ga àwọn tó bá ga òbó wọn máa ń fò sókè ni tẹ bá dẹ̀ ti ń fọwọ́ tẹ̀ wọ́n lára ó máa jìn sí i àbọ̀sibọ́sí ẹni tó kúrú ara wọn máa ń sọ̀kalẹ̀ so ẹ lè sọ pé ẹ fẹ́ fold àwọn yẹn sí èjìká yín báyìí tàbí bóyá èèyàn tó bá níyàwó méjì tí kan ga tí kan kúrú èyí tó ga yẹn ó lè fold ẹ̀ ń tiẹ̀ bó bá ṣe wù ẹ́ bẹ́ẹ̀ ó lè lórú style yẹn fẹ́yàn tó kúrú ẹ wá gbéra yín sórí bẹ́ẹ̀dì gbogbo ìgbà orí bẹ́ẹ̀dì ni yàtọ̀ fún àwọn ìdí ńlá ràbàtà gan bẹ́yìn ò nídìí gan tó jẹ́ pé moderate size lóbin ẹ lè máa wà lórí bẹ́ẹ̀dì gbogbo ìgbà as a matter of fact mo kàwé kan gbà kan gbogbo ìgbà tí mo ṣì ń take studies on sexuality and all of this ìwé yẹn sọ fún mi wípé bed is a place of sleep ni bébí téèyàn ti máa ń sùn ní bẹ́ẹ̀dì wípé kì í ṣe ibi téèyàn ti ń bá èèyàn sùn ẹ lè ṣe ń tẹ́ bá fẹ́ ṣe you can do on the chair on the bed in the bathroom even kitchen probably your children they have all gone to school and there is no disturbance in the house you know but bed every time yẹn ó máa ń jẹ́ kí dídó wà bọ́rìn ni náà tí wọ́n bá yẹ kórí bẹ́ẹ̀dì yẹn ti máa ń dóra wọn gbogbo ìgbà yìí máa ń wà bọ́rìn wọ́n bá yá sex life yẹn wà bọ́rìn dóò náà o kò sí style tó lè ṣe àbí position tó lè ṣe èmi ò lè guarantee pọ́kọ ẹ̀ ò ní béèyàn míì ṣe omi lè guarantee yẹn o I can't guarantee that but at least you spice up your own sexual activity with him too àbí òye ọba ẹ̀ nísìn so that tí ìbá tiẹ̀ ṣe ìwọ nìkan ní ń fẹ́ yọ ọmọ rántí ìwọ náà wà ń good book rẹ̀ tó bá sì ṣe ìwọ nìkan náà ni àgbàmúdùlì láì gẹ́gẹ́ bí àṣà àwọn muslim friends wa so it is well with us ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni wípé as couple you can spice up your sex life by changing positions and styles you know it will help you more then program bàbá òru omẹ́ni ọ̀wọ̀ kan ó ní mo post níbi tí woman yẹn ti sọ wípé òun lóyún fún ẹ̀gbọ́n ọkọ òun àwa mélòó la rí fídíò yẹn lórí péèjì mi ó ní oyún fún ẹ̀gbọ́n ọkọ rẹ̀ what a thing what a shame ṣé wàá rí nítorí ṣẹlẹ̀ ni pé ẹ̀gbọ́n ọkọ yẹn ìlú èbò ní ń gbé ọwọ́ awálé ìwọ̀ wárè bá dáná ńlé ibi tóun ti ń bá dáná ibẹ̀ ló ti náwó ọ̀fẹ́ sóun orú omẹ́ni ọ̀wọ́ mọ̀ sọ̀rọ̀ sí o
ó wá ní ọkọ tòun ò sì sì lé tó ní ìsìn báyìí òun ti lóyún òun ò mọ tóun ó ṣe sí òun ti bímọ fọ́kọ ẹ̀gbọ́n ọkọ òun náà ti bímọ mo rò pé ìyàwó ẹ̀ wà nílùú òyìnbó. It's so sad. Òun ti wá sọ fẹ́gbọ́n ọkọ òun yẹn pé òun lóyún wọn wá ní kóun filẹ̀ kóun mọ̀ṣẹ́ òun ó bá wọn tòwé òun ó travel òun ó mú wọn travel out. Orú Omeni Ọ̀wọ̀ wá ń béèrè pé sí ọmọ ìyá ọmọ bàbá ni ẹni yẹn jẹ́ sí ọkọ yín ó bá ní bẹ́ẹ̀ ni ṣẹ́ni wípé ó ti túlé ó ti da family ó ti dẹbí rú. So all of these things no wonder ìgbà tí Madam Ajike send the video yẹn sí mi ẹ mọ̀ pé last week Friday ara nǹkan tá a sọ ni wípé tí wọ́n máa ń gbóyún àlè fọkọ òun bóun náà ṣe máa ń ṣe because tó o bá lóyún tó o wá lọ gbé oyún ìfẹ́ ọkọ éèjì tóyún yẹn máa wà kò gbọ́dọ̀ sí ìjọ oṣù kan oṣù méjì lọ. So ṣé gbogbo obìnrin ló wá fẹ́ ọkọ pẹ̀lú oyún nínú ni àwọn sọ pé kò rí bẹ́ẹ̀ yẹn wípé àwọn obìnrin míì wà tó jẹ́ pé wọ́n wà careful tó ṣe pé wọ́n kàn dára lẹ̀ ni they can visit anybody as they don't even care wọ́n bá lọ kí ọ̀rẹ́ wọn kan sílẹ̀ sùn wọn bẹ̀ wọ́n lè sùn jàbàlà sórí sitting room wọn sórí iṣẹ́ àwọn bẹ̀ wọn ò careful pé so míì tó wà tó fẹ́ bóyá x kan ti fẹ́ ṣàmọ̀ pé èèyàn lè fẹ́ èèyàn kí nǹkan kan mọ́ dà yín pọ̀ you can have platonic relationship bẹ́ẹ̀ platonic relationship ò common relationship pé wọ́n fẹ́ra wọn wọ́n bára wọn sùn lọ common jù pé sọ̀rọ̀ tí wọ́n ti fẹ́ nìkan rí tí ó jẹ́ pé tó wá padà lọ ríra tán bá tún lọ tún ṣèṣekúṣe yẹn yóò tún lọ gbé ara yẹn bá ọkọ nílé bẹ́ẹ̀ nǹkan tó jẹ́ káṣírí eléyìí tún ni wípé ní ọkọ rí ò sì lé ní Madam Ajike Adé wá ń sọ fún mi wípé nǹkan tá a sọ ní last week Friday chat wa wípé irú ẹ̀ ló ṣẹlẹ̀ yìí níbi tẹ́mi ti ń béèrè pé tí wọ́n máa ń gbóyún àlè fọkàn bó ní ṣe máa ṣe fún wọn. ṣẹ̀dẹ̀ mọ̀ pé nìkan náà sọ ní pé ọmọ 3 làwọn ní síta táwọn ìyá wọn sì wà nílé ọkọ tó sì lọ gbóyún fáwọn individual husband tí wọ́n fẹ́. torí ẹ̀ náà ṣe máa ń ṣe DNA test fún ọmọ mi tó máa negative. So wọ́n wá ń sọ fún mi ìyẹn wá ń sọ woman yẹn wá ní ọkọ òun ò sì lé òun ti wá positive òun ti test positive fún oyún ẹ̀gbọ́n ọkọ wá sọ fún un pé kọ́mọ̀ sẹ́yìn o kọ́mọ̀ wọ̀rí òun ọba tòwé yóò lọ sí country mi yóò kó Nàìjíríà mo lọ́lọ́ mọ́ sí èèyàn làgbá àyà gan yàtọ̀ fún pé obìnrin yẹn gan wà kí alẹ́ sì pé bọ́yá kínní èèyàn dé láti ìlú èbò kí ni business tiẹ̀ pẹ̀lú pẹ́nìkan dé láti ìlú èbò tí ìyàwó ẹ̀ wá lè tẹ̀lé wá Nàìjíríà kọ̀ wá bá dáná kó fẹ́ yàwó sílé náà kí lé tí ó fẹ́ yàwó sílé tàbí kọ́ lọ́mọ ránjẹ ní tree kọ́ lọ́mọ ránjẹ jẹ títí pending the time tí ó kúrò ní Nàìjíríà mọ́mí Àjíkẹ́ ẹ̀ra mà á mà sì kú ọ̀rọ̀ tí mọ́tò Ọlọ́run mọ̀ ṣe ń rírí Ọlọ́run ó ṣe ń rírí o mo ẹ̀sẹ̀ rí fídíò yín yẹn ni ó kù bóyá bíi 5 minutes kí n bẹ̀rẹ̀ show ni mo rí if not n bá upload ẹ̀ sórí péèjì mi Ọlọ́run ṣe ń rírí Ọlọ́run níṣẹ́ ru wa lẹ́rù olè o ẹ̀ra mà in fact I was so pained when I saw it mo ní máa download ẹ̀ pé máa upload ẹ̀ tí n bá ti parí Friday chat mi. Wọ́n ní they have started the discussion before you come from abroad. Ṣùgbọ́n nǹkan tó ohun ọ̀sọ́ bẹ́ẹ̀ yẹn ó níbi tóun ti ń dáná náà ti wá náwó ọ̀fẹ́ sóhun fídíò yẹn ń bẹ lórí péèjì mi. Orú Omeni Ọ̀wọ̀ ní ìwà burúkú lẹ́wù débi pé mo tún wá wo comment section tẹ́nìkan sọ pé Orú Omeni Ọ̀wọ̀ yìí pé wọ́n tún ti wá bátà woman yẹn pẹ̀lú ọ̀rọ̀ pé because ọ̀rọ̀ yẹn ń ba woman yẹn nú jẹ́ ni mo ní kí lẹ fẹ́ kó Orú Omeni Ọ̀wọ̀ ó ṣe kí wọ́n gbàgbàdà kaná kí wọ́n roka fún un jẹ ni èèyàn máa wà careful o ò lè lọ sílé ibi tí ọkùnrin wà kó wá ní ṣe bẹ́gbọ́n ọkọ ẹni ṣe bọ́ọ̀rẹ́ ọkọ ẹni ṣe bí kinní kankan ọkọ ẹni ṣe bọ́kọ ọ̀rẹ́ ẹni fún kíni kì í ṣe pé bóyá wà àtọkọ ẹlẹ́jọ́ fẹ́ lọ kí ẹ kì í ṣe pé ìyàwó tiẹ̀ náà ń bẹ ń lé tẹ́jọ́ ríra obìnrin sóbìnrin nọ́mà ọ̀wá lọ dáná fún wọn kákàtí ẹ̀gbọ́n wípé woman yẹn òun wá kí alẹ́ sì pé bóyá kínní bóun náà ni àwọn náà tó yẹ pé àgbọ́lọ́mọ sí èèyàn làgbá àyà láyé àtijọ́ gan tí wọ́n bá ń súpó ṣe bá àbúrò ni ó sì súpó ẹ̀gbọ́n ṣe bá ọmọ ni ó sì súpó bàbá èwo ni ẹ̀gbọ́n ọkọ ọ̀rọ̀ǹgì ìtẹ̀yàn bá dúró pé ẹni tó dé sílé kan tí ì ṣe pé ó níyàwó síbẹ̀ àbí ìyàwó ẹ̀ tẹ̀lé wá láti ibi tó ń gbé ìwọ ò ní ẹ̀tọ́ láti lọ kí wọn lọ dá wọn kí ń bẹ̀ kì í ṣe pé ìyàwó wọn ń bẹ ń lé tó o bá fẹ́ lọ kí ọkùnrin ìyàwó ẹ̀ gbúdọ̀ wà ń lé no matter how close you are tàbí kó ṣe pé wà àtọkọ ẹ̀ lẹ́jọ́ fẹ́ lọ gbéra lọ kí ẹ ń bẹ̀
Ọlọ́run má jẹ́ kí Ọlọ́run má dáyàn láàmú àbùkù tẹ́ ń wò ń kò nílé ìmọ̀ rìn kiri ni nípa bá ṣe avoid kéèyàn avoid ẹ̀ Ọlọ́run nìkan ló pé tán but anything that is avoidable you avoid it. wọ́n ní must a man wait for a woman to eat ó náà mọ̀ ń sọ kí lé tí ọlọ́ra ń jẹ ní eatery kí wọ́n gbé sínú freezer kí wọ́n mọ microwave ẹ̀. so ẹjọ́ nítorí Ọlọ́run nǹkan tẹ́ wọ́n lọ́dọ̀ téèyàn bá fojú di ní máa ń gbé èèyàn lọ téèyàn bá wò pé kò míì yẹn ìní ọ̀wà padà wàá dira bàtà. ẹnìkan ní sọ ìní ìsìn pé bóyá wọ́n ti jọ ń fẹ́ra wọn tẹ́lẹ̀ kó tó di pé máa yẹn wálé ó sì lè má fẹ́ra wọn ó lè jẹ́ pé ń jóre ìbọn dáná náà ní lè súkè wọn rárá wọn. ẹ dákun torí Ọlọ́run gbogbo tó bá yẹ kéèyàn avoid ẹ̀ kódà kéèyàn wà nínú ilé gan kéèyàn kọ́ ọmọ kanlẹ̀kùn kíkan kò sí bí kódà bẹ́gùn ọba kúta lágbà make sure pé o wọṣọ wà covered and you know who is knocking kó tó open the door. sincerely ẹnìkan ní ẹni pé ìránṣẹ́ Ọlọ́run ńlá lẹni yẹn o big G.O gidi wọ́n wá ní nǹkan wọn ní wọ́n fẹ́ lọ set up fún so wọ́n wá kanlẹ̀kùn ọ́fíìsì wọn mọ̀ pé ìyàwó wọn ni ó wà sí ilẹ̀kùn wọ́n ṣe sílẹ̀kùn báyìí ìyẹn kàn sáré dì mọ́ wọn ni náà bá ya fọ́tò unfortunately kò mọ̀ pé ìyàwó bàbá ni ó ṣí géètì ni ó ṣílẹ̀kùn wọ́n ti rò pé bàbá ní bọ̀ wá sílẹ̀kùn kó lè dì mọ́ bàbá káwọn media team rọ́tán jọ ń gbéra wọn kiri kán lè sáré gan wọn fọ́tò kó tó di pé bàbá ó ti dànù pé what is wrong with you sẹ́ẹ̀ mọ̀ wípé wọ́n ti ya fọ́tò tí wọ́n fẹ́ yà wọ́n ti mọ̀ spread ẹ̀ kiri pé bàbá ó ṣe gbá ó ṣàwò bẹ́ẹ̀ ṣẹ́ẹ̀rí wípé plan wọn ti fail. Yes, their plan failed because it was mama that went and opened the door. èyí tó múra tó wọṣọ macaroni àtàwọn aṣọ spaghetti tí wọ́n sí ọmú lẹ́hùn ìyá ló dì mọ́ yà wọ́n ya fọ́tò. Their plan has failed because so wàá sọ pé ìyá ń ṣe lesbian ní àbí kí ni tó fẹ́ sọ. ọlọ́mọdé àyàn láàmú kódà àkóso mi náà lọ́wọ́ àánú lékèyàn ọmọ kanlẹ̀kùn you will be properly covered. ò ní rọrùn mọ́ yà kó lé mẹ́nìkan kan géètì mo sì afẹ́rẹ́ sí kẹ́ni ìyá gan sórí géètì yẹn o. If you are not properly covered you don't just open door and ẹlòmíì ó kàn rọrùn mọ́ yà mọ́ rìn kiri inú compound. Okay, ṣẹ́yìn náà ti gbọ́ story yẹn rí ni wọ́n ní is that G.O story true self tẹ́ fi bèrè wípé is it even true self dámì pé bóyá ẹ̀yin náà ti gbọ́ rí gbà kan bá a ṣe gbọ́ nìyẹn it was during our undergraduate time. ta ló fún mi ní atmi yìí Mr. Geshin wáyé ẹsẹ̀ ń gan ó lè true now. Yeah kọ́pọ̀ ló sì tó mọ́jọ kọ̀ǹkọ̀ ọlọ́mọdéyìn ò sì sọ ẹlòmíì ó ti sọ pé àkúkú mọ̀ bóyá òótọ́ ni kó tó di páṣírí ọ̀padà mọ́ wá tú. ẹ ti dárúkọ wọn èmi ò sí ń bẹ̀ o bẹ̀mí ní gbìn ní dárúkọ wọn online bẹ́ẹ̀ wọ́n ti ń sọ lórí comment section. ọlọ́mọdé àyàn láàmú so wọ́n ní people are so cruel of course wọ́n ti mọ̀ tí wọ́n ya fọ́tò lò tèyí náà ti múra tó ti wọṣọ bíi aṣọ ọmọ jàǹbórì wọ́n sì kànlẹ̀kùn ìyá lórí èsì bó bá yẹ pé baba lórí èsì ni wọ́n wẹ̀ ní ẹlẹ́ni mára before he knows what is happening wọ́n ti ya fọ́tò bíi 3-4 wọ́n ti pín kiri social media. ẹjọ́ ń torí Ọlọ́run àbùkù tẹ́ ń wò wọn ò nílé èèyàn máa kíẹ́fù ní kọ́lọ́run kọ́mọ jẹ́yìn ó ṣe pé kọ́lọ́run kọ́mọ ti yàn lẹ́yìn. Ọlọ́run nìkan ló pé tán àmọ́ nínú agbára capacity téèyàn náà bá ká olúwa rẹ̀ náà nípa tiẹ̀ tí ó kù. èèyàn ò lè wá àlejò ò lè wà nínú ilé kọ́ wá lọ́rọ̀ mọ́dì kò ní ọkàn ní ọsí aróró ni inú ilé ló wà á bọ̀ sí bọ́ sí pé ọkọ ẹ ò sí lé ẹ̀gbọ́n ọkọ dé oore ìdáná fún ọ ta ló ní náà ìdáná iná òfò ẹni ẹbí bá ń pa kọ́rọ̀ ìwà tí ó jẹ ìtúrì wà ń bẹ̀ tàbí kíyàwó wọn tẹ̀lé wọn wá Nàìjíríà tàbí kí wọ́n fẹ́ yàwó síbí kílé tí wọ́n lè fẹ́ yàwó Nàìjíríà kí ni tó burú ń bẹ̀ tá a rí rí wọ́n wá tó ń bá a plan bí àwọn ṣe mú travel orú omẹ́ni ọ̀wọ́ wá sọ fún un pé ẹ fíù pé irú ọkùnrin yẹn yóò ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn pẹ̀lú yín yọ̀wá tún wá yóò dò lóòótọ́ sí yín against his own blood brother the same father the same mother ni o kì í ṣe ẹ̀gbọ́n ọkọ pé distance cousin o ìyá kan bàbá kan ló bí ọkọ woman yẹn pẹ̀lú ẹ̀gbọ́n ọkọ ẹ̀ tó rè lóyún fún ọkọ òsìsì lé ìyá Àjíkẹ́ Adé wá ń sọ fún mi pé èmi tí mo ń béèrè pé bóun náà ṣe ń gbóyún àlè fọ́kọ pé tó bá jẹ́ pọ́kọ wà lé bó ṣe lọ bẹ́gbọ́n ọkọ sùn yóò tún bọ́kọ sùn jọ yẹn tóyún bá dé ọkọ náà ni wọ́n ní a kì í bi ara ìyàwó ilé pé bo ló ti gbóyún wá. You know
fídíò yẹn ń bẹ lórí péjì mi tó ru òmẹ́ni ọ̀wọ́ ń sọ̀rọ̀ sí wọ́n ní is it not easy to find a reliable second wife in Nigeria? Of course wọ́n ní it is not easy to find a reliable second wife in Nigeria. In what way? Mr. Abuas, a reliable ìpèsè tó máa faithful sí yín àti Nàìjíríà àti ibi tí ọ̀ Nàìjíríà gan a reliable woman is from God, a reliable husband Ọlọ́run ní fún yàn náà fẹ̀kàn tẹ́lẹ̀ àti sọ́rí lórí péèjì wa pé tí ìyá kan ní ìyàwó òwò lẹ fẹ́fẹ́ sí Nàìjíríà tí ò ṣe pẹ́ lómi ni ó mọ̀ bá sùn kódà bẹ́ẹ̀ bá ń bá yàwó gbé náà bí ọba ṣe sìnà mọ́ ilá yóò ṣe mọ́ ilá bẹ́ẹ̀ bá sì fẹ́ yàwó tẹ́ẹ̀sì lé tí ọba faithful yóò faithful ṣùgbọ́n a reliable first wife sef no dey àwọn kankan wáyé bẹ́ẹ̀ tí tẹ́mi fẹ́ fàyọnu ọ̀rọ̀ ni pé àwa obìnrin ẹjọ́ ẹjẹ́ á mọ̀ wà kíáfù nígbà míì bá ń gan obìnrin lè mọ́ mi ní háàmù kankan èèyàn gbúdọ̀ kí alẹ́ ẹ̀sìn nínú pé bóyá kínní ṣé wọ́n tó bá wọṣọ tòkè tilẹ̀ tí gbogbo ara ẹ̀ kọ́fà ẹni tí ó dé tí ọ̀rá ara rẹ tí ìsì ṣe pèsè lójòkó wá jòkó tí ọ̀tẹ̀ wá rojọ́ kan tí ò ní túmọ̀ ẹni tí ń dín kànlẹ̀kùn tó ọmọ ẹni tí í ṣe wọ́n bá gan mọ́ bẹ́ẹ̀ nígbà tó ọ̀bà sílẹ̀kùn yóò padà síbi títí ń bọ̀ ẹjọ́ nítorí Ọlọ́run because nǹkan tó ṣẹlẹ̀ sí woman yẹn nǹkan tó wà avoidable ni n tó ṣe avoid ni irú nádídá arọ́ wo nìyẹn nígbà tí mo sì jọ undergraduate onílé kan tí mò ń gbé ńgbà yẹn mo ní roommate sister tá a jọ ń gbé ọwọ́ á ní woman kan náà tá a jọ ń gbé nínú ilé wọn tọ̀ ní apartment tiẹ̀ àwọn bọ̀dá kan wọ́n wá sẹ̀sáàmù IJMB ní àbọ̀n A-level exam yẹn náà wá ṣe wọ́n wá rí i pé ìyá yẹn ṣe bẹ̀ wọ́n wá máa bọ́ lọ pé kó bùn àwọn ní ọbẹ̀ páwọn ra fùfú ìyá bá fún wọn lówó pé kí wọ́n lọ ra oúnjẹ kò fún wọn lọ́bẹ̀ mo wá béèrè pé àmọ́ mi lágbájá kí ló tẹ̀ fún wọn lọ́bẹ̀ oníṣẹ́ mi ò rí wípé baálé ilé ni wọ́n ni mo ní baálé ilé bò mo jẹ́ bí student ni wọ́n ní géńdé ni wọ́n àgbàlagbà ni wọ́n ìyàwó ilé sì làwọn àwọn ò lè mọ̀ bubẹ̀ fún ọkùnrin ọlọ́kùnrin mo ní ibo lẹ́yìn tó wá ronú lọ Ọlọ́run gbá àǹtí Bọ́sẹ̀ ọ̀rọ̀ ọmọ kọjá bẹ́yìn ṣe ń ròyìn kò fún wọn lọ́bẹ̀ o ó lóun ò fẹ́ ní familiarity with them dóò wọn náà bí baálé ilé ni wọ́n ṣe rí o tí ẹ̀ lè sọ pé undergraduate àbí àti wọn á ṣẹ̀sáàmù kan ní ọ́ ó sẹ́ẹ̀tì boundary ni kò búbẹ̀ fún wọn kò bọ́n rẹ́rìn níjọ́ tí wọ́n ní kí wọ́n wá tọrọ gàrí gánbì kan ó lóun ò ní ni ó fún wọn lówó kan lọ rà she did not give them from her pot ọ̀bùrùbù bẹ̀ fún wọn lónìí nígbà bá dàla mọ́mí lágbájá ìwọ̀n ṣe ń àná ìyàbẹ̀ yìí ń dùn gan-an ibẹ̀ lérè wèdèwèdè ó ti bẹ̀rẹ̀ ó sì fún wọn lówó nìkan lọ rà á èèyàn máa tó èmi wá wò pé kò sáà ní túmọ̀ sí mi bẹ̀ǹgbà téèyàn náà ń dàgbà ṣàmọ̀ kójoojúmọ́ náà là ń gbọ́n sí ni mo tó wá wò wípé woman yẹn wisdom ló apply ó set boundary ni òun ò lè mọ̀ ro ọbẹ̀ ẹ̀fọ́ kò mọ̀ bù fọ́kùnrin ọlọ́kùnrin ìyàwó ilé lòun and these people bẹ́ẹ̀ bá rí ọba rere lẹ́ẹ̀pìyàn gan ibẹ̀ lè sún kí o ti wọ rárá tó bá yá tí wọ́n bá fẹ̀sùn kẹ́ni ẹlẹ́ni pèsè nìkan nù wọ́n ń bá sùn ní ìsìn ibo ló ti fẹ́ defend ara ẹ̀ pé kò sí bẹ́ẹ̀ òun kàn bu bẹ́ẹ̀ fún ọ ni wọ́n á ní ọ̀fin wọ́n lè ní ṣe bí ń ṣe bẹ́ẹ̀ fún ọ ní gbé onígúnyán fún ọ bí wọ́n ṣe sọ̀rọ̀ ń dodidi mọ́ lọ́nu live and direct. Wọ́n ní I swear when I dey undergraduate too I know a friend who be say na eleha e dey carry back to back. I have worked in a hotel you will never trust no girl for this life. Set boundary is very good. Point tí mo ń drive at ní láìtàn sọ yìí láìtàn set boundary tí ọba sì ti sí boundary ẹ jọ̀ọ́ ẹ bá ń power tap o wọ́n ní you are very valuable may God Almighty continue to amen èèyàn máa ń set boundary ni sincerely tá èèyàn bá ń bọ̀ nú ilé yín ẹ mọ̀ pé àwọn ọkùnrin wà nù wọn èmi ló dé tẹ̀lé wọ overall aṣọ even kẹ́ fẹ́ dáná gan kétí aṣọ wọn ó múná ẹ rà mí sí ọ̀bẹ tà ju kẹ́ wá róró mọ́ yà ẹlòmíì wọ ṣòkòtò pèpè yóò ní ṣe bínú ilé òun ni ìtìsí inú ilé bẹ̀rẹ̀ àlejò wà ń lé gbogbo bí táì ẹ gbogbo tán ẹ tí wọ́n bá ti ń rí unfortunately ara rẹ lọ ń tàbùkù gan ara èèyàn téèyàn ń bò a máa ṣe nítorí ẹnìkan ní ṣe bí nítorí ara ẹ náà ni bí o bá lọ embarrass ara ẹ tó useless ara ẹ ta lójú tì tí ṣèmú gan bá ti pọ̀jù gan tí baálé rẹ bá ti wò pé wàhálà ti pọ̀jù òun lè continue with this type of woman na you go suffer
èèyàn máa ń wà conscious of ara èèyàn ni wọ́n ní limit prevent indiscipline of course irú pé ọkọ ẹ ò sí lé ẹ̀gbọ́n ẹ̀ wálé ọlọ́ńdáná fún ọ̀rọ̀ǹgì èmi náà ń mọ́rọ́kùn ń dí atádélébọ̀ ọmọ rà níwọ́dì tọ́ ìyàwó wọn tí ọjọ́ wà nínú ìbò ọ̀bà lè tẹ̀lé wọn wá bọ́n dáná nàìjíríà kí wọ́n fẹ́ yàwó òbí because èyí tẹ́ ẹ kọ̀ míì ti ń grievance offence ni ọmọ ìyá ọmọ bàbá tó jẹ́ ohun àtọ́kọ ẹ tẹ̀gbọ́n tàbúrò ní ẹ́ orú omẹ́ni ọ̀wọ́ sì sọ fún pé kò gbúdọ̀ ṣẹ́ oyún yẹn pé àwọn ò gbúdọ̀ gbọ́ pé ó ṣẹ́ oyún yẹn pé kò dẹ̀ gbúdọ̀ ṣẹ́ ó gbúdọ̀ bí ọmọ yẹn ni irú ọmọ yẹn kí la mọ̀ pé nínú fámìlì irú ìyàwó yẹn gan ṣẹ́rí kó ti bẹ bí gẹ́ ó ti dẹ bírú wọ́n ní every part of woman are sensitive and men can be easily moved of course Múyì Adébọ́lá gbogbo ara obìnrin ló wà sensitive bóyá ń gbòòrè bá bàbá ń dáná bóyá bọ́mṣọ̀tì lọ́wọ́ ń kíṣìn wọn tí ń yídìí kiri tí ń yídìí tí ń tọ̀fọ̀ tí ń jata tí ń rẹ́dùbọ́sà tí ń kúrú tí ń ga tí ń lọ tí ń bọ̀ tí yẹn ti ń wo ṣéèpù ara ẹ̀ tó ń wo hips ẹ̀ tó ń ṣe tó mọ̀ ẹlòmíà dẹ̀ tún wọṣọ gbogbo nípò ẹ̀ báyìí ni ó mọ̀ hàn nínú aṣọ tó wọ̀ ìwà àti ẹnìkan lẹ wà nílé ọwọ́ alẹ́gbọ̀n ọkọ ẹni kò tí àfi bíi fíìmù ló ṣe rí lójú mi tó ẹjọ́ nítorí ọlọ́run ẹjẹ́ àmọ́ sẹ́ẹ̀tì báńdìrì àwọn nǹkan téèyàn ọ̀kàkùn wọn lódò téèyàn bá fojú di ní máa ń gbé èèyàn lọ́ngbà míì ní téèyàn ọ̀bà kàkùn ìní máa ń ṣe pé ọlọ́mọdé èèyàn ọmọdé èèyàn sórí ibú wọ́n ní my friend is knacking our landlord wife during our HND at school the woman always wear open cloth can you imagine wọ́n ní my wife prefer to always join online night prayer than to join me on bed for the main thing what if her husband has to cook for him yóò lóun ò lè lọ ni yóò lóun ò lè lọ ni my little pony àbí kí lorúkọ yín yóò lóun ò lè lọ ni yes pé tó bá jẹ́ husband ẹ̀ ló ní kó lọ dáná fẹ́ gbọ̀n number one kò yẹ kí husband kan sí tí ó sọ pé kíyàwó òun lọ dáná fẹ́ gbọ̀n òun tí ò sí yàwó ẹ̀gbọ́n yẹn lé tó yọ bá dẹ̀ lọ́kọ tó bá sọ bẹ́ẹ̀ ìwọ kò yẹ kíwọ lọ́ọ̀ lọ ni yes àfi tọ́ọ̀bà mú yàn lọ ò lè dá lọ orú omẹ́ni ọ̀wọ́ béèrè pé sẹ́yìn nìkan lẹ dá lọ ni ó ní han tọ́ọ̀bà lọ ò lè dá lọ ọbẹ̀ tí ìṣiṣẹ́ wípé bóyá ẹni yẹn náà àwọn àlejò míì tó jọ wà ń bẹ̀ tí ìṣe wípé bóyá tó ti lọ jẹ́ pé wà àti ẹnìkan lẹ̀ wà ní secluded area Sàtánì tẹ́ ń wò yẹn ọgbọ́n níran tiẹ̀ Ram thank you for the roses so ẹjẹ jámọ sẹǹtì boundary nǹkan téèyàn bá mọ̀ pé ó lè ṣẹlẹ̀ nígbà míì gan by too being careless you know if nǹkan jẹ́ pé irú nǹkan bá nǹkan ṣẹlẹ̀ gan kọ́ á sọ pé ṣe lọ wá bẹ̀rẹ̀ tí wọ́n wá rárá rẹ̀ gan irú embarrassment ṣèmú gan náà gan tó lè tán kúrò lẹ́ni. wọ́n ní okay àti kabẹ̀ yẹn men are always moved by what they see so it is well with us I don't want us to dwell too much on that. wọ́n ní can't she do the cooking at her home and take it to the man place at of course that's another option. ó lè ṣe é lé wọn kó gbé lọ fún wọn wọ́n dẹ̀ máa gbé sí freezer àmọ́ microwave ẹ̀ ọba sì ti gbélé náà ní ọmọ ọlọ kò ní fìdí kan gbá kó jókòó bẹ́ẹ̀. ẹgbẹ́ mi ò rí sí gbogbo orú hàn style báhùn. I don't want to talk àti ẹ̀ ti mínítì tá a lò lórí ìyún gan ti pọ̀ jù. So then ní wíìkì yìí náà la post fídíò lady kan tí ń sunkún tó lóun wọkọ̀ àwa kan tiẹ̀ kọ́ rò pé bóyá content ni ó tún sí another video tí mo rí tí mọ́mì kan tún ṣe fídíò lé lórí so mo duet fídíò yẹn láti sọ wípé táìmù ta ó tiẹ̀ lóun lówó òun ṣe òun mọ̀ táìmù ta wà yìí ṣàṣà làwọn ọkùnrin tó ń fẹ́ yàwó ọkùnrin ọ̀fẹ́ fẹ́ yàwó mọ́ torí gbogbo challenges kan mi ń rí you know ó dẹ̀ lóun ti pé 28 mo ní 28 is not too old you are still young as far as I'm concerned àwa kan above 30 kò tó di pa settle ìyẹn ò sí mìíràn kankan bẹ́ẹ̀ at the age of 28 you can go back to school you can learn a skill you can start a business you can do a whole lot of things while you wait for the marriage to come bẹ́ẹ̀ sẹ́yìn dàtẹ́jọ́ kán wá fẹ́ olówó òṣè ọmọ kò sí tó kan ọkùnrin kan owó rẹ̀ tí ó bá sí interest ń bẹ I'm telling you ìgbà tí Sisi Alágbo tí ń dúpẹ́ lọ́wọ́ ọkọ rẹ̀ pé thank God fún supportive husband tóun ní if not òun ò bá mọ̀ ráyè post ní promotion tó
promo tó ń ṣe yìí ẹnìkan wá sọ sí kọ́mẹ́ǹtì pé when you have money you will have supportive husband sharp sharp ó wá táàgì kọ́mẹ́ǹtì yẹn pé ó wá dárúkọ àwọn celebrity ńláńlá táwọn tó ń billions làwọn yẹn ní pé why is it that all of those ones they are single tó bá yẹ pé torí owó lọkọ òun ṣe dúró tóun pé èló lòun re compare to àwọn kan àmọ́ rọ́bà ṣé ọkọ tẹ́ni yìí fẹ́ does that man look like a poor man tó ju ẹni tó poor ni so mentality àwọn èèyàn mi ìmọ̀ bí tó ti máa ń rí thinking that the man ẹ fi pé ọkùnrin tí ọba ní fi ọ o rò pé torí nǹkan kan tó ní ó ṣe jókòó tí ò sí fẹ́ tí ò sí interest tí ò sí kankan pé kinní so ẹjọ́ nítorí ọlọ́run ìtẹ̀yàn bá fẹ́ ọlọ́run ni ó ṣe fún èèyàn ṣùgbọ́n kéèyàn máa fi pé ipá àbágbára èèyàn ni is not by ipá so èyí tó ń sunkún tí ń sọ pé òun lówó ẹjọ́ ẹfẹ́ òun lówó kò sí nǹkan tó kọkùnrin kan owó rẹ̀ if there is no interest there is no interest mo dẹ̀ tún sọ sí fídíò yẹn mo ní ọkọ tó o bá rí látàrí ẹkún tó ń sun ìgan ọkọ òun ò lè dúró tí ọ̀pẹ́ ìyá ni ó fi máa jẹ́ ọ torí yóò sọ fún ọ pé wọ́n lè sunkún wá social media pọ̀ ń wọ́kọ wọ́n ní what exactly is the benefit of marriage to man sex náà ni àti fọkànbalẹ̀ tẹ́ ẹ bá rí àtàpọ́nlé pé ẹ jẹ́ married man àti sọ níbẹ̀rẹ̀ fídíò yìí wípé èrè táwọn ọkùnrin ó jẹ náà nù bẹ̀ka wá sọ pé wọ́n ti lo ọkùnrin ó ti wá become empty yẹn kò sí nǹkan tá a lè ṣe sí yẹn ọkùnrin náà ni ó ṣiṣẹ́ tí ó tọ́jú ilé ntọ́nà ń fàwà obìnrin tí ọ̀fọ́kùnrin nu ọkùnrin tó bá wúlò tó responsible kò sérè kan tààrà ju òbò ìní ṣe máa ń dùn àwọn ọkùnrin pé èrè táwọn ó jẹ lára páwọn márì náà nígbà tóbìnrin bá ń fòbò yẹn jẹ wọ́n ń jà ìní ṣe máa ń dùn wọ́n because tá a bá ní kásálẹ̀ kádàálẹ̀ kàtúnṣà nǹkan kan tí wọ́n ń jẹ lára pé àwọn fẹ́ yàwó náà nu gbogbo ilé tí ń kọ́ gbogbo tí ń ṣe obìnrin àtàn mẹ́ẹ̀ náà ni ó jogún ẹ̀ kẹ́yìn ọkùnrin mélòó ni obìnrin gan ṣùgbà rẹ̀ nígbà tó bá di pọ́ darúgbó tán wọ́n bá ti ní pé ọmọ wọn kan bí mọ́ ń bì kan tí wọ́n lè ṣe ìtọ́jú ọmọ bàbá náà ni ọmọ tó máa fi irun gbọ̀dà náà ni ọmọ fi kóná irú bàbá tí ìyàwó àbúrò ẹ̀ wá dáná fún yìí èmi ló dé tí ìyàwó ẹ̀ ọ̀tẹ̀lé wá bí wọ́n ṣe máa ní ọmọ kan lọ́wọ́ abọ́n ṣe bẹ̀ tí ọmọ bọ́ ọmọ ọlọ́mọ sùn kiri ìgboro lẹ́nu àfẹ́tọ́ bá tún lówó lọ́ díẹ̀ tó bá fẹ́ yàwó mi ó lè wò pé tòun lè jèrè ìyàwó ńlèrè ọkùnrin ọmọ ńlèrè obìnrin bí ọkùnrin tí ó bá nílò kí pé kíyàwó ẹ̀ ò ṣèyàwó fún un nígbà arúgbó kò sì géènì kankan tí yín wọ́n jẹ ìmí tí ó bá kíyèsí ara gan prostate cancer ní ọ̀padà ní old age tẹ́pọ̀n rẹ̀ máa wú tó máa so òkà lẹ́pọ̀n tó kán pẹ̀lẹ́ it is well with them so aṣọ yẹn then mo post fídíò bíi ti sáyẹ́ǹsì Yorùbá bàbá tí wọ́n máa ń ṣàlàyé sáyẹ́ǹsì ní Yorùbá tí wọ́n ṣe fídíò meanwhile fídíò yẹn woman yẹn ó mú kinní kan bíi syringe bíi big syringe ni ó fi ń administer oúnjẹ pipe yẹn dẹ̀ lọ sínú ikùn ẹ̀ you know mo wá tag sáyẹ́ǹsì Yorùbá mo ti tag wọn ó ti tó 2 weeks lórí fídíò yẹn pé kán wá ṣàlàyé kinní fún wa so wọ́n wá ṣe fídíò wọ́n wá report pé èmi ni mo tag àwọn lórí fídíò arábìnrin wọ́n wá ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ sí pé peristaltics kinní process tí ó ń gbóúnjẹ lọ ọ̀nà ọ̀fun tó fi ń dénú tó fi ń lọ sí throughout the digestive system pé system yẹn ló wà disorder pé so kò lè jẹun normally bíi tiwa so instead tó ń jẹ́ ó fi gbẹnu ẹ̀ lọ́nà ikùn wọ́n wá bá a dá ibì kan lu nínú ikùn rẹ̀ oúnjẹ yẹn ó wà kúkú lọ sínú intestine yẹn directly instead tí ó fi gba ẹnu kọjá ta ló fún mi roses organ building yẹn ṣé mo dúpẹ́ pé instead tí ó fi gba ẹnu kọjá so wọ́n ṣe fídíò yẹn which I also uploaded on my page and again ẹ mọ̀jà gbàgbé iléeṣẹ́ Landrest Homes and Properties gbogbo àwọn olóríire tá a bá fẹ́ ra ilẹ̀ tá a fẹ́ ra ṣọ́ọ̀bù tá a bá ń sọ̀rọ̀ iléeṣẹ́ tá a ti lè ra ilẹ̀ tó fọkàn balẹ̀ ilẹ̀ tá a máa rà tí èṣe lẹ̀ jìbìtì ilẹ̀ wà ní Mọ́níyà láti iléeṣẹ́ Landrest Homes and Properties ní ilẹ̀ wà ní Mọ́níyà ní Ìbàdàn ní Ayélàgbé area ní Ìbàdàn ilẹ̀ yẹn ti ní registered survey léè tó wà ní Mọ́níyà yẹn 300 square meter ń bẹ̀ is 1,80,000 1,80,000 ni bẹ̀tà bá ní 500,000 a lè kó wá as initial deposit a dẹ̀ máa spread payment wa fún 6 months without interest 500 square meter ní Mọ́níyà is 1.8 million 500,000 naira initial deposit bákan náà 3,000 square meter níbẹ̀ is 10.8 million you can when you deposit 2 million naira wọ́n á fún yín wọ́n lẹ́yìn fún yín then you spread your pay for 6 months kò dẹ̀ sí pé là ń pariwo wọ́n ti bá yín ṣe corner piece yín
wọ́n dẹ̀ ti fún yín wọ́n fún yín register survey fún ilẹ̀ mọ́níyà yẹn deed of assignment everything wọ́n á dẹ̀ allocate ilẹ̀ yín fún yín kì í ṣe wípé lẹ́tà ń rà ní ọdún yìí tó dọdún tí ń bọ̀ àbọ̀dún méjì kan tó fún wa no àwọn lẹ́tà polówó nídò ológun ẹrú arúlógún ọjọ́ gbogbo ọlẹ́ ni wọ́n ti rà tán gbogbo àwa tá a bá ti gbọ́n ẹjọ́ ẹja mọ̀ bọ̀ sí iléeṣẹ́ Landness Homes and Property láti ra ilẹ̀ bákan náà Next Farm City along Ìsẹ́yìn Ògbómọ̀ṣọ́ expressway ní Ọ̀yọ́ state Next Farm City lọ́nà Ìsẹ́yìn Ògbómọ̀ṣọ́ expressway ibẹ̀ ni ilẹ̀ yẹn wà láti iléeṣẹ́ Landness Homes and Property 500 square meter níbẹ̀ yẹn is 600,000 naira péré ni 600,000 a dẹ̀ lè san 200,000 initial deposit tá a bá san 200,000 initial deposit wọ́n lẹ̀ wá fún wa a spread pay wa fún oṣù mẹ́fà láti san yòókù tán díẹ̀díẹ̀ bí bẹ̀rẹ̀ bá ń dájọ́ gbólé ni ó fi san tán bákan náà 1,500 square meter ní Ìsẹ́yìn Ògbómọ̀ṣọ́ expressway yẹn is 1.8 million 500k initial deposit tàbá ti ṣe 500,000 initial deposit wọ́n lẹ̀ wọ́n fún wa wọ́n fi wọ́n ṣe corner piece wọ́n dẹ̀ fún wa document a sì mọ̀ sanwó wa títí tí oṣù mẹ́fà títí tí a fi san tán bákan náà à ń ta ṣọ́ọ̀bù ní Olúyọ̀lé modern market ní Ìbàdàn Olúyọ̀lé modern market ní Ìbàdàn ní new garage roundabout Ìbàdàn I was there personally ní October last year mo wà lólúyọ̀lé yẹn nígbà kan ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ṣọ́ọ̀bù yẹn ṣùgbọ́n àwọn ṣọ́ọ̀bù yẹn sìn gbogbo ẹ̀yẹn yẹn náà ti kọ́ tán premium ẹ̀ the first floor tó jẹ́ premium is 8 million naira but the ground floor 9 million naira ni of which 2 million naira initial deposit tá a bá san 2 million wọ́n fún wa ní ṣọ́ọ̀bù wa a spread payment wa fún oṣù mẹ́fà láì ní interest kankan nínú láti iléeṣẹ́ Landness Homes and Property ṣọ́ọ̀bù yìí ó wà in partnership with Ọ̀yọ́ state government tá a bá rà 25 years la máa fi hónú rẹ̀ iye tán dẹ̀ rẹ́ǹtì ṣọ́ọ̀bù ń bẹ̀ yẹn kò ń ṣe kékeré tó túmọ̀ sí pé tá a bá rà tá a fi rẹ́ǹtì láàrin ọdún 3 sí 4 á recover owó wa padà in the next 25 years a máa earn passive income lórí ẹ̀ tó bá dẹ̀ jẹ́ páwa náà la fẹ́ máa lò ó as pé ara shop tá a ti fẹ́ mọ̀ tajà ó fèsì títì báyìí ni directly mo ti lọ bẹ̀ rí new garage roundabout directly ó fèsì títì ọlọ́dà ni ní ilẹ̀ yẹn láti iléeṣẹ́ Landness Homes and Property gbogbo àwa fáǹsì mi ní Nàìjíríà nílùú òyìnbó ẹjọ́ ẹ jẹ́ ká jẹ nínú àǹfààní bákan náà platinum ṣe mọ̀ pé premium nìyẹn platinum nínú ṣọ́ọ̀bù yẹn first floor rẹ̀ is 11 million naira tó wà nísàlẹ̀ tó wà ní òkè 11 million èyí tó wà nísàlẹ̀ ní 12 million this one comes with a private toilet moronfolu era Adékúnlé moronfolu era sir it comes with a private toilet of course platinum yìí náà tá a bá ti ní 2 million naira initial deposit wọ́n ní a máa kó bọ̀ 2 million naira a dẹ̀ máa spread the payment wa fún 6 months tá a bá sì ti sanwó ẹ̀ ó ti fọkàn balẹ̀ kò sí wípé wọ́n ń gbáyàn bẹ́ẹ̀ kò sí wípé wọ́n wá sanwó wọn wá fún wa kò sí ń tọ́jọ́ àwa tá a bá dẹ̀ fẹ́ san lẹ́ẹ̀kan náà àlàáfíà ni ẹja máa kó owó wa bọ̀ bákan náà Freetown Park and Garden ní Àsàbà along Ìláyà Àsàbà road ní Ugbolu Freetown Park and Garden ó wà ní Delta State láti iléeṣẹ́ Landness Homes and Property náà ní 450 meters square níbẹ̀ yẹn is 3.5 million naira fún pre-order price pre-launch is 4.5 million naira launch price gangan is 6 million ṣe rí wípé pre-order yẹn is the best which is 3.5 million torí tá a bá dúró di launching that's 6 million almost times 2 no so àwa tá a bá fẹ́ rà níbi Freetown Park and Garden yẹn ní Delta State Asaba ẹ jẹ́ kí a kàn sí iléeṣẹ́ Landness Homes and Property of course 1 million naira initial deposit ní ti Delta yẹn ẹ dẹ̀ máa spread payment yín fún oṣù 4 péré without interest bẹ́ẹ̀ ni gbogbo àwọn ilé àti ilẹ̀ àti shop tá a ní láti iléeṣẹ́ Landness Homes and Properties ó nìyẹn a lè pè wọ́n sí 09066989877 and of course mo ti sọ fún wa nípa O-level school wa strictly for science students àwa tí a bá ní àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe NECO WAEC and JAMB or NAPTEP but tó jẹ́ science student tó yẹ pé subject combination wọn math English physics chemistry biology òun ni subject combination wọn ẹ jẹ́ kí a enroll wọn let's come to my WhatsApp the students have been learning and they've been having a nice time learning so please let us enroll them for all this lesson bákan náà à ń ṣe adult education fún àwọn tó ti wà elderly àwọn tó ti dàgbà tó jẹ́ wípé wọ́n fẹ́ learn how to read write and speak good English you know we can also enroll for
adult education, we have a different link for that, which we don't attach with the whole level students. So many adults have been enrolling since we have started, and they've been having a nice time learning. And for those who can write, you understand, but they just want to learn public speaking, grammar, vocabulary, and all of that, and they are elderly, we can also enroll ourselves. You can contact me on WhatsApp 081 6355 6413 081 6355 6413 WhatsApp line mi nìyẹn. So ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a contact me so that we can enroll our children and our wards for the whole level, and we can also enroll ourselves if we want to enroll for the adult education. Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́ àwa tá a bá wà ní top 1 mi lórí TikTok, please let us send request and come up. Gbogbo àwọn topic tá a ti sọ yìí ǹtẹ́ bá fẹ́ bá wa dá sí kẹ́ bá wa dá sí. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kí a send request. Mr. Kini ẹ má wulẹ̀ dá Dan Akintayo lóhùn, mo ti block ẹ̀, I blocked him. À ń ṣe ìpolówó ọjà kí àwọn èèyàn wá ra ilé, kán wá ra ilẹ̀, kán wá ra ṣọ́ọ̀bù, instead ẹ fi kówó pamọ́ sí báńkì tó ń depreciate, ẹ fowó yín dára nǹkan, ẹ fi invest, ẹ fi de nǹkan mọ́lẹ̀, ẹ̀yin lọ ń sàṣe nínú comment section. Tẹ́ ẹ bá lówó tẹ́ fi ra ilẹ̀, tẹ́ fi ra ṣọ́ọ̀bù, ṣé yẹn túmọ̀ sí pọ́n tí wọ́n lówó, tí wọ́n ready, tí wọ́n fẹ́ rà, tí wọ́n dẹ̀ gba àwọn èèyàn gbọ́, tí wọ́n trust àwọn èèyàn, káwọn èèyàn ó máa ń ra ilẹ̀. Gbogbo àwọn tá a polówó sẹ́yìn gbogbo ẹ̀ bá nǹkan náà ní ọ̀rà tán, a máa san àǹjọ̀nú ní ọ̀rà ni. Ẹ wá ń sọ pé believe all this at your own risk. Ṣẹ́yìn ti rà tí wọn ò fún yín ni? Ṣé ẹ ti rà tí wọn ò fún yín? By the grace of God, látijọ́ tá a ti ń ṣèpolówó, even yàtọ̀ fún landless homes and property gan, gbogbo wọn tá a ti polówó fún lórí péèjì wa, àti ní complain ẹyọ kan pé bóyá nìkan rajà wọn wàá fún un lọ́jà rẹ̀. Lẹ́yìn wá lanu gbàgàdà bí ilẹ̀kùn lé yín, tá a bá bu yín ní ìsìn wọn là ń bu yín. It is well yo. Ẹ jọ̀ọ́ àwa tá a bá fẹ́ bá wa dá sí gbogbo àwọn nǹkan tá a ti sọ. Tó fowó ṣàlùbàt kò lè máa rí àwọn kọ́mẹ́ǹtì Bẹ́ẹ̀ni. ẹ̀yẹ kí Nínú rẹ̀ ó dún. àdùnṣe ọ̀dà Bẹ́ẹ̀ni nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. ẹ ṣeun gan. Tí mo fẹ́ sọ nípa nìyẹn torí mi náà ṣẹ̀ṣẹ̀ jọ èyí ń sìn ní. Wọ́n yo okay ó dáa, thank you sir. Ẹ ṣe and thank you for. Sir? Mo fẹ́ pè yín omi ìmọ̀ táìmù tẹ́ máa wà lẹ́sbíìsì o. Okay ẹ fẹ́ send